ojúmọ́ ire o sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tẹ́ ti ń wò wá káàkiri àgbáyé. Èmi àtàyà náà là ń kí yín o. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, bó níṣẹ́ lónìí ṣe ti délé, kí ni táìmù lọ́dọ̀ tí yín ó dá. Ká mọ̀ dènà pẹ̀lú ká mọ̀ fòye àsìkò ṣòfò rárá. Ojú fèrèsé tá a mọ̀ gbà yọjú náà tá a fi wọnú ìròyìn ká wo ohun tó ń lọ ń ta ká kọ́kọ́ survey. Ìyẹn abala ìròyìn lérèfé náà lágbà wọlé o. Ìròyìn ti kálé kákó látàárọ̀. Ìyẹn nípa ọ́fíìsì MC Oluomo, ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Àbújá ni, ọ̀pọ̀lọpọ̀ ní kinní kan ni, ṣùgbọ́n a fẹ́ fi dá yín lójú pé Agége ni o, ọ́fíìsì wọn lágége. Ó ní wọ́n ti kó ẹrù wọn kúrò. Àwọn kan ní nítorí kóòtù ẹ jẹ́ á máa gbé ìròyìn gidi o, ẹ má jẹ́ á máa torí pípé ẹ fẹ́ ṣe sánà ní èèyàn kan o. Gẹ́gẹ́ bí àwa ṣe gbọ́ o, tí ọba ń lé tí ọba ló kó, wọ́n ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ kóòtù eléyìí. Ọ̀rọ̀ kóòtù wà ńbẹ̀ o, wọ́n sì ń bá wọn fà á o, ṣùgbọ́n wọ́n lélẹ̀ yóò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ kóòtù, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Èkó. Nítorí wípé lẹ́yìn ìgbà tí wọ́n náà ti declare, wọ́n ti fi wọ́n joyè ní national, tọ́mọ wọn náà ti jáde àti ẹ̀ tí ìrọ̀mọ yẹn láti gbà tí kóòtù ti ní kán rè kẹ́rù wọn l'Àbújá àti ìrọ̀mọ yẹn kó jáde padà. Lọ́rọ̀ kan wọ́n ní wọ́n fi gbogbo ọ́fíìsì ilẹ̀ fún ẹni tó di Èkó mú báyìí ni. So ti yé máa hàn gbogbo ọ́fíìsì owó property wọn ó sì lẹ́tọ̀ọ́ kán máa ra Àbújá. Òun ló fa gbogbo ẹrù tẹ rí ń ta yìí. Wọ́n ní kì í ṣe pé bóyá kínní, ṣùgbọ́n kì í ṣe àwọn náà wá kó ta o. Wọ́n láwọn boys ló kó ta wípé nígbà tán sì ti declare pé ẹ̀ sí lẹ́kọ̀ọ́ mọ́ náà bá kẹ́rù wọn ta. Wọ́n ní bá a ṣe gbọ́ ọ̀nà torí MC Oluomo ò ní wá kẹ́rù rẹ̀ kó fọ́ ara rẹ̀ kó ta báyìí. Mélòó náà sì lẹ́rù ná owó bẹ̀ bóyá wọ́n rò owó ń bẹ̀, owó gangan lẹ́rù. ẹni ẹlẹ́ni ti kó nǹkan rẹ̀ àpò. Torí àlàṣe ní káyànnà náà ká mú ìròyìn wá fún yín, gbogbo oríṣiríṣi narrative story táwọn èèyàn ń gbé kiri. Lọ́rọ̀ kan ẹ jẹ́ á wá bọ́ọ̀dì sọ́dọ̀ èèyàn kan tí ó ní mẹ́sẹ̀gì fún MC Oluomo àti gbogbo àwọn agbèrò àtàwọn dẹ́rẹ́bà. Up national progress, up twa progress. Ìwọ Goliath, ìwọ ọmọ tó fẹ́ fọlámọ́ràn mi, tó bá lè gbọ́ ẹ̀ tí mo tó fẹ́ sọ fún ẹ, èmi náà ṣe ní gbogbo mi ní fíìmù lérò rẹ̀. Ìwọ̀n pé wọ́n ti gé ìwúsẹ́ létí òkè ń gbọ́ràn, ṣùgbọ́n a máa tẹ̀wé létí ni tó wà fi gbọ́. Ìwọ Goliath nísìnyí wọ́n sunkún káàkiri, ṣé wọ́n ti gbàgbé gbogbo àwọn tó jẹ́ bí ọ̀gẹ́ ẹ̀ ló máa ń dà láàmú gbà tó wà lọ́mọṣẹ́. Bàbá Ọlọ́run wa ìwọ ló dà bàbá yẹn láàmú títí tí òṣèkọ́ gbádùn ìjọba wọn. Yakúlẹ̀ Ọlọ́run wa bàbá àgbẹ̀dẹ Alájí Dájú Jàbẹ̀rẹ̀ ọdún mẹ́jọ tó lò tó máa ṣe kọ́ lọ́pọ̀lọ́ fún ẹ tó lo brain pẹ̀lú tó pápá ẹ̀ tó lo brain. O ma fẹ́ jẹ́ kọ́ rí ọdún yẹn lò, o ma dáhùn láàmú gidi gan máa ní bàbá ìfọ̀nà ló brain fún ẹni tó fi padà rí ìjọba ẹ lò tó fi pẹ́ lórí ìjọba ẹ. Náà ká ti wá sọ̀rọ̀ national president ìyẹn bàbá Bàdúrà, bàbá yẹn ó yẹ kó máa bọ bàbá yẹn bí Ọlọ́run ni, nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọ̀mọ kankan wọ́n lọ bá èèyàn gidi ni ọmọ pé ìyàbúrú ní ìwà Goliath wọ́n mọ̀ pé ìyàbúrú ní ìdí mẹ́rin sọ pé ọkọ̀ máa bọ bàbá yẹn ojú pé bàbá yẹn ló jẹ́ kó jẹ́ state chairman. 99% gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yìí wọ́n fẹ́ kó jẹ́ state chairman. báyà ẹ̀wọ̀ Goliath tó ti gbàgbé 99% àwọn tó wà lẹ́kọ̀ọ́ sí ti wọ́n fẹ́ kó jẹ́ state chairman. Bàbá yẹn ló dúró pé no ẹni tí mo fẹ́ lélẹ̀ bàbá yẹn dẹ́ confuse gbogbo àtàwọn state exco àtàwọn bí o tàbí bàbá yẹn confuse bàbá yẹn bẹ́ẹ̀ ni bọ́ọ̀lù sọ bàbá wa sọ ẹ́ dín ìyọ̀tọ̀ the same bàbá yẹn náà ló wá fẹ́ lọ gé jẹ. Kí ló dé fà bàbá yẹn wá fún ìsìtìjàmà ní appointment state chairman onímàrúwá wọ́n fún ìsìtìjàmà state chairman twan. Bàbá yẹn ò yọ ìsìtìjàmà kúrò lábẹ́ ọ wọ́n tún fi ìsìtìjàmà sábẹ́ ẹ wọ́n máa gba ticket lọ́wọ́ ẹ ìwọ ṣe ọ̀gá ìsìtìjàmà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kí màrúwá dádúró kí mọ́tò dádúró ní bàbá yẹn fẹ́ ṣe ìsìtìjàmà máa gba ticket lọ́wọ́ ẹ wọ́n dẹ̀ máa rẹ́mìtì sí ọ́fíìsì ẹ òní no èmi torí ẹ ò bá bàbá yẹn jà bàbá tó ṣe é lóore ò bá wọn jà ó ti di àwọn èèyàn tó bá jà báyìí ìyẹn mẹ́ta. So gbàdúrà wà lọ́mọṣẹ́ àwọn tó jẹ́ bí ọ̀gẹ́ ẹ̀ òun ni wọ́n bá jà àti ẹni ó wá bá ìsìjàmà jà títí Ọlọ́run wá gbógo fún ìsìjàmà òun náà. Ìsìjàmà tó ń bá jà yẹn ó wá lé ẹwọ park and garage ó wá di ẹni tó wọ school uniform lẹ́ni tó fẹ́ padà sí secondary school ó wá wọ uniform káàkiri. Ìsìjàmà nìkan ló ṣe bá jà yẹn o tó lé ẹsẹ̀ lọ park and garage tó sọ ẹni tó wọ uniform ó wá kí bẹ́ẹ̀ ṣàlùwà jí ayé ẹ̀ ti bàjẹ́. Náà gbàdúrà bá ìsìjàmà jà ó tún wá kọ sígò sí gbàtẹ́jà gbádédé ó tún fẹ́ bá sígò jà ó fẹ́ ní sígò lára
ṣé sẹ́gò ní ṣé sẹ́gò ó ní ìwà lára àgbà tí ó wà ní station àti jẹ́ station ṣé sẹ́gò ní lára ni wọ́n ní lára náà ṣùgbọ́n nípa ọlọ́wọ́n bá adákẹ́dájọ́ ọlọ́wọ́n bá gbogbo ọlọ́wọ́n ṣe lé ẹ̀ àtòkè àti ìsàlẹ̀ òsì níbi kankan mọ́ ní yìí state gbogbo ẹ̀yẹ kẹrù ẹ̀ síta mẹ́tò jẹ́ láńlọ́ọ̀dì lówó tó gbé lọ́kọ́ tó sọ wọn lé wọ́n ṣe dá gbogbo ẹ̀rọ ẹ̀ síta wọ́n ló ṣe ẹsẹ̀ Lagos state náà òun náà ló ṣe ẹsẹ̀ ní Abuja kóòtù Tinubu vacate bẹ̀yẹn ibi ìlú wa fẹ́ lọ ò níbi tó ń lọ náà. olóòlẹ̀ ti gbọ́ yẹn o àwọn bọ́ìsì ló kẹ́rù yẹn bọ́ta o àti wípé ń sìn kò wá síbi tó fẹ́ kẹ́rù ọ̀ Àbújá ò ṣe é lọ iwájú ò ṣe é lọ ẹ̀yìn ò ṣe é padà ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dẹ̀ ń gbé àwọn tí MC Oluomo náà àtòrí Gòláyátì lóbìnrin yẹn ń pè bóyá ó mọ̀ọ́mọ̀ fi ẹnu sọ ẹnu rẹ̀ ní ṣùgbọ́n gbogbo ayé ló mẹ́ni tó ń bá wí èyí túmọ̀ ẹ̀ náà ni pé àwọn kan náà tí sítórì ìbádọ́dọ̀ wọn ọ̀tọ̀ làwọn ó gbé láwọn tí olólùfẹ́ MC Oluomo ṣùgbọ́n bó ṣe wù kó rí náà ìtumọ̀ ẹ̀ náà ni wípé ìgbà lásán ìgbàlẹ̀ wò títà èèyàn bá ti tó náà nù torí ó lè jọba ò lè jọ̀gá forever pàápàá jùlọ tó bá wá ń sọ sítórì rẹ débi wípé wọ́n ń jẹ ẹlẹ́sẹ̀ ẹ̀yẹn wo ti ọmọ ẹ̀ kan náà tí àwọn èèyàn ń sọ̀rọ̀ sí yẹn náà pé kí ló kọ yẹn náà mo ti gbàgbé ó kọ yẹn tó tán ló fọyàn tán fẹ̀sùn kàn pé ó fọ́ máa nǹkan lórí ní pàtí kan wọ́n fẹ̀sùn kàn ń gbà yẹn wọ́n níyẹn náà wọ́n ló ń jẹ MC Oluomo lẹ́sẹ̀ so ìtumọ̀ ẹ̀ náà ni wípé béèyàn kan bá jẹ́ èèyàn lẹ́sẹ̀ èèyàn ẹlòmíì lọ́lọ́run ó tún gbé dìde tí ó gbẹ̀san jíjẹsẹ̀ tí wọ́n ń jẹ ẹlòmíì yẹn bó ṣe máa ń rínu ó rẹ̀ jẹ́ àpò ń bẹ́ o tí sórí agbèrò igan ti fẹ́ mọ́ lọ́ngì jù máa ní láti mú wá fẹ̀yìn èèyàn wá nítorí àwọn instrument àwọn olóṣèlú yín rè. ó dáhùn náà lẹ ti rí yẹn o post tẹ́ ń wò yìí lọ́ọ̀yà tẹ́rí tó sọ̀rọ̀ yìí ẹ̀ rí àkọlé kan ní ara kìíní yẹn bẹ́ẹ̀ bá lè zoom ẹ̀kẹ́ kà dáadáa ń tó ń sọ náà ni wípé kò sẹ́jọ́ tí Verydarkman máa béèyàn kankan ṣe pàápàá jùlọ ẹjọ́ tó wà láàrin Verydarkman àti ọmọ bàbá Falana káàtì ẹ̀ ní àti gbogbo ẹbí bàbá Falana ni nítorí gbogbo Falanas ló pe Verydarkman lẹ́jọ́ wípé kó wá ru tẹnu ẹ̀ kí ló dé tó ń dárúkọ àwọn sí orí ọ̀rọ̀ Bobrisky ṣùgbọ́n wọ́n ní tí adájọ́ múládájọ́ ń tán ní lọ́ọ̀yà agbẹjọ́rò yìí sọ ni wípé wọ́n ló ní tí bàbá Falana àti gbogbo Falana táwọn bá ti lè produce Bobrisky kó náà wà nílé ẹjọ́ wọ́n ní wọ́n fa ìwé ìpẹ̀jọ́ yá o ìtumọ̀ rẹ̀ náà ni wípé Verydarkman ò lẹ́jọ́ rò torí ẹni tó play voice yẹ ẹ lọ wọ́ òun náà wá wọ́n lè sọ̀rọ̀ lórí ẹjọ́ yìí láìsí Bobrisky ń bẹ ṣùgbọ́n àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí agbẹjọ́rò yìí pé ìgbà wo ló di agbẹjọ́rò orí ẹ̀rọ ayélujára tí ń kí gbogbo àwọn èèyàn sóun ni adájọ́ ni sóun ni ó wà ní kóòtù tán ti fẹ́ ṣẹjọ́ ní oríṣiríṣi là ń gbọ́ ṣùgbọ́n nígbà tẹ́mi ti rí lọ́dọ̀ Verydarkman pé ó náà mọ̀ lò lèmi náà bá ní kí n gbé wá sọ́dọ̀ ẹ̀yin tèmi o wípé ẹgbọ́n o n tó tún lọ lórí ọ̀rọ̀ Bobrisky rè bóyá wọ́n dúró di ìgbà tí Bobrisky ó fi dé ni wọ́n ní tọ́wọ́ bá sì rí Bobrisky títí di January tán sún ẹjọ́ dì wọ́n ní ẹ sọ pé ó ti lọ wọ́n ní túmọ̀ rẹ̀ nù ṣùgbọ́n àwọn èèyàn wá ń tẹnu bá bàbá Falana láti gbà yìí wọ́n ní bóyá wọ́n ti ṣe tán tí wọ́n náà ti gungi aládìí wọ́n ní bóyá ọ̀rọ̀ Verydarkman náà fi mú ní ẹmọ́jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ìran Yorùbá wọn ní bàbá Falana ẹbẹ́ yìí náà lẹ sọ orí ìkànnì náà a sọ ní Bobby ẹ mọ̀jẹ̀ àmọ́ kọ̀ǹdẹ̀mù ara wa mọ́ a lè bára wa wí ẹ jẹ́ àfikì ní ìfara wa létí ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ àmọ́ kọ̀ǹdẹ̀mù ẹ mọ̀ ta bàbá Falana o bá tara lé wa lọ́pọ̀ àlè rírà lọ́wọ́n o mọ̀ páwọn èèyàn ní bàbá yẹn sínú èmi ò sì wá sóògbùfọ̀ fún wọn n ò wá ṣe kíní fún wọn ṣùgbọ́n tèmi sọ ni pé tá a bá wúro lọ tá a rù bọ̀ náà ẹ mọ̀ jẹ́ àsáré mọ́ kọ̀ǹdẹ́ẹ̀mù o a ṣe burúkú sí rere làwọn èèyàn a ṣe kàtàn tẹsẹ̀ mọ́ rìn actors ní gbogbo wa àti actresses bọ́lọ́run ṣe ń lò wá pàṣízìn bọ́ọ̀lù bá jẹ́ pé ntọ́lọ́run fẹ́ fi kọ́ bàbá lọ́gbọ́n náà nù bẹ́ẹ̀ náà ti ṣàwọn àṣemọ́sí kọ̀ọ̀kan kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ká kún àwọn tí ó kọ̀ǹdẹ́ẹ̀mù ẹni ẹlẹ́ni o torí ó lè wúlò fún wa lọ́la o
lórí ọ̀rọ̀ tí Mohbad sì rèé àwọn èèyàn ní bàbá sínú kọ́mọ̀ bá ní mi náà sínú mo ti já mi lórí ọ̀rọ̀ kọ́mọ̀ bá ní tó ń gbé sí bàbá lẹ́yìn ní irọ́ àwọn tó mọ pọ́ìntì mi wọ́n rí ṣùgbọ́n kì í sáàkó yìí kí n má bàa forí kó ní tí ì ṣe tèmi wọ́n jẹ́ ń dá mi lórí ọ̀rọ̀ bàbá. ó dáa níbẹ̀ yẹn ẹja sáré dé orílẹ̀-èdè kan ní ẹgbẹ́ wa ń bì ní Áfíríkà òun náà ní DR Congo DR Congo ìjà wà ń bẹ̀ wọ́n ń para wọn kí náà ń para wọn lé lórí ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ fọ́nrán kan wá jẹyọ wọ́n fi fọ́nrán kan ràn yín ní ìsìn ẹjẹ́ ń sáré fi hàn yín náà kí wọ́n á sọ̀rọ̀ lé lórí. Ni cuivre papa cuivre produit desis como alisema kwako hakuna produit. Bẹ́ẹ̀ ṣe ń wò tẹ́ ń béèrè pé kí leléyìí bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn ń béèrè lọ́wọ́ mi pé ọ̀gbẹ́ni Bobby ṣàlàyé fún wa ṣé eruption leléyìí ni kí gan leléyìí kì í ṣe eruption o a lè pè eruption náà ṣùgbọ́n kì í ṣe òkúta kọ́pà ni kọ́pà lẹ̀ ń wò yìí kọ́pà lẹ̀ rí yìí tá a bá sọ pé Áfíríkà Ọlọ́run bùkún Áfíríkà ló nílé ayé yìí àwọn ará bíi kàn ń lo ọgbọ́n orí wa ni àwọn èèbó funfun yìí kàn ń lo ọgbọ́n orí wa ni wọ́n kàn ń lo nǹkan àlùmọ́nì wa ni ẹ wo ohun tó lọ́n fún wa kọ́pà rè ẹ wo deposit of copper bó ṣe ń wo tó ń erupt fúnra ẹ̀ kì í ṣe pé wọ́n ṣe ń gbẹ́lẹ̀ kì í ṣe pé wọ́n ṣe ń ju dígà ara tán ń para wọn sí rèé o ara ẹ̀ náà ohun tó ń ṣokùnfà bó ṣe ń para wọn jọ́sí lọ́jọ́sí rèé nǹkan àlùmọ́nì ṣé ẹ mọ̀ pé very dark man náà lọ bẹ̀ lọ́jọ́sí tó ń kó kinní lẹ̀lẹ́ báyìí mo ti ó dà pé iron nìyẹn tó ń kó ńlẹ̀ kọ́pà lélẹ̀ báyìí gbogbo náà la mọ̀ tán fi kọ́pà sí wọ́n fi ń róòlù kinní nínú jẹnẹrétọ̀ wọ́n fi ń ṣe oríṣiríṣi wọ́n fi ń ṣe nǹkan ìdáná ó kò sí bíi wọ́n fi ń ṣe nǹkan ẹ̀ṣọ́ ẹ wo bí tọ́lọ́ ń kẹ́ wá sí àwọn kò sì mọ̀ wá bẹ́ẹ̀ bá rè wo orí analysis àbí àwọn kìnìún tó máa ń gbé jáde lọ́dọọdún báyìí ẹ rí DR Congo ń bẹ̀ wípé one of the poorest country ṣé country lè poor ẹ bá ń dáhùn sínú comment section ṣùgbọ́n àwọn olórí wọn ló poor ní ilẹ̀ adúláwọ̀ àwọn olórí ní Nàìjíríà ní tó jù báyìí lọ ṣùgbọ́n àní olórí gidi bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tọ́lọ́ ń fún wa gẹ́gẹ́ bí nǹkan agbára a fi ń ṣe ara wa ni òun ló dífá fún fídíò tí mo fẹ́ fi hàn yín nísìnyí o wọ́n ń polówó ó yà mí lẹ́nu rú polówó eléyìí mi ò gbọ́ rí ẹ jẹ́ ń ṣí fọ́nrán ìlẹ̀kẹ̀ gbọ́. Update, update. See, you have that. I just got back from UK. I just got back from London. Or I am coming for Christmas in Nigeria. They're coming back. Be his family member or be his friends, so they're coming. And you want to ask things. You know, normally these people they carry, but they stingy in way, and you want to ask them things. Ó náà lẹ́ti gbọ́ yẹn o ẹ̀ àní lójú bá náà lọ ẹni ẹlẹ́ni ń polówó rẹ̀ ni àwọn òsì wa tẹ́nu àbùkù lọ́jà rẹ̀ ẹni tó bá jẹ gbìn náà ní òkú gbì gbogbo ẹni tí powder ó bá mú gbogbo ẹni tó bá mọ̀ pé ó lè ṣe fún ọkàn fẹ́ kẹ́yìn èèyàn gbọ́ kẹ́ ẹ wò pé nǹkan yan o nǹkan ń ṣẹlẹ̀ o bẹ́ẹ̀ bá ń gbọ́ àwọn òórùn kan lẹ́gbẹ̀ẹ́ èèyàn kan tó dúró tì yín bóyá ó ti lo sẹ́kan mọ́sẹ́ tó lò ó ẹ̀yin náà dira o ṣùgbọ́n ibi títẹ̀ nìkan ti parí ní tèèyàn kan ti bẹ̀rẹ̀ òfútù fẹ́ẹ̀tẹ̀. ó dá o ká tó wá mọ́ lọ ní ti abala lérèfé lásàlẹ̀ yìí ẹ jẹ́ ń sáré gbé yín dé EFCC ọ̀dọ̀ EFCC lọ ẹ̀rù ń báyìí kò sí nǹkan kan akànfẹ́ múròyìn wá fún yín ni níbi tá a ti gbọ́ pé pásítọ̀ tó jẹ́ ọ̀gá wọn ń bẹ̀ torí pásítọ̀ làwa mọ̀ wọ́n sí Olùkóyèdè ó ní wọ́n ti ní àwọn ti lé àwọn méjì dànù nínú àwọn staff àwọn òṣìṣẹ́ àwọn láwọn ọmọ Nàìjíríà wá ń bi wọ́n pé ṣé ìṣe àwọn tí wọ́n ní wọ́n gbowó tán fẹ̀sùn kàn lọ́wọ́ Bobrisky àti ìmọ̀bóyá ni bóyá kì í sàwọn ṣùgbọ́n wọ́n sàní wọ́n ṣàṣemọ́sí wọ́n ní àwọn náà involve nínú corruption wọ́n sì ní ẹni tí ó bá máa jàjà ìwà ìbàjẹ́ jàjà corruption tí ó dẹ́kun ìwà ìbàjẹ́ ó náà ò gbọ́dọ̀ ní lọ́wọ́ kó gbọ́dọ̀ di ẹrú wọ́n ní dìtàn fi lé wọn dànù lélẹ́yìí wípé ọwọ́ wọn ò mọ̀ pé àwọn ò sì wá lé wọn dànù nìkan àwọn tó máa prosecute wọn pé àwọn ò ní í ṣe bí àwọn ọlọ́pàá tó yẹ pé tán bá ti ká àwọn ọmọ wọn tó ṣe àṣemọ́ṣe wọ́n kàn lé wọn dànù kúrò lẹ́nu iṣẹ́ àwọn èèyàn wá bọ́ sí gbòòrò ayé wọ́n rè mọ́ ṣe wèrè kiri wọ́n ní ṣùgbọ́n àwọn eléyìí àwọn ò lé wọn bó bá jẹ́ ẹ̀wọ̀n lọ́rọ̀ wọn tọ́ sí lábẹ́ òfin àwọn ò ràn wọ́n lẹ́wọ̀n ṣé kò wá dáa báwọn
ṣùgbọ́n eléyìí ò wá dífá pé kí federal mọ́ gbéná wojú wọn. federal ṣe fídíò kan wọn kàn fẹ́ lò lónìí ni ó sọ̀rọ̀ yànmọ̀yànmọ̀ lórí ọ̀rọ̀ Yàyà Bello ó kì pọ̀rípọ̀rí EFCC ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé àràbà túnra mú odò ń gbárèrè ní EFCC ti rè túnra mú látìgbà tí ilé ẹjọ́ Supreme tán ti dá wọn láre wípé òfin tó dá wọn lẹ̀ òfin Nàìjíríà ni wọ́n wá ń wá agbára kún agbára ní ìsìn bí ó bá ṣe jẹ́ àmọ́ múròyìn wá fún yín lórí EFCC. ṣùgbọ́n ní báyìí ẹja máa lọ tààràtàrà sínú àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí bẹ́ẹ̀ bá tí ìpín ẹ mọ̀ bá wa pín o ẹ mọ̀ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ó yá ẹ jẹ́ ń gbé yín wọnú bus stop tó kàn tẹ́tì rè pàdé ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. Lórí òkè mímọ́ wá bàbá yóò mú lérí iṣẹ́ òkè mímọ́ o òkè agbára o òkè ìgbàlà bàbá yóò mú lérí iṣẹ́ òkè mímọ́ òkè agbára òkè ìṣelógo bàbá yóò mú lérí. Ó yá gba lẹ́tà ayọ̀ rẹ̀ ibi tí mò ń lọ gan-an nù mo ṣe sọ́ọ̀tì ẹ̀ orin ta ni ìdá ló mọ ẹni tó kọrin yìí gbogbo ayé ni ó fẹ́ mọ̀ gba lẹ́tà ayọ̀ rẹ̀ ìjọ ayọ̀ ni ló kọ ìjọ kérúbù and séráfù ayọ̀ ni lábẹ́ bàbá Fákẹ́yẹ tí wọ́n ti sùn láyà olùgbàlà báyìí ṣùgbọ́n ẹni tí Ọlọ́run gbélé lọ́wọ́ báyìí tí wọ́n wà níbẹ̀ tó ń ṣe adarí àwọn náà ni bàbá wa Kọ́rọ̀dé bàbá ni àwọn ni wọ́n di ẹgbẹ́ akọrin mú nígbà tí wọ́n ń kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin àwọn gangan ni choir leader àwọn choir chord láti pè wọ́n bẹ́ẹ̀ náà ni gangan ni àwọn kọ́ náà kọ orin yẹn gangan o àwọn náà kọ́ nú ẹ̀ o láwọn ibì kan o ṣùgbọ́n àwọn tó kọrin yẹn pọ̀ broda wa tó really máa ń lead yẹn mo ti gbàgbé ó kọ wọn ṣùgbọ́n mo really máa ń lead yẹn mo ti gbàgbé ó kọ wọn ṣùgbọ́n mo rántí àǹtí ayọ̀ náà bó ti ẹ̀ jẹ́ pé àwọn ti ń kọ jùjú ní ìsìn àwọn náà kọ ségè nú orin láyọ̀ ni bàtàwà náà ń lọ bàtàwà kékeré ní Sànyà bus stop orin tí ayọ̀ ní kọ́pọ̀ mélòó lẹ́mọ̀ ń bẹ́ẹ̀ èmi mọ òkè mi mọ́ èmi mọ àwọn náà kọ lẹ́yìn Jésù kò sẹ́nìkan o bẹ́ẹ̀ náà ni mo tún mọ àpáta ayérayé ṣe ibi ìsádi èyí tí mo mọ̀ pọ̀ ń bẹ orin kọ́ la wá kọ ṣùgbọ́n ibi tí mo fẹ́ wọ̀ tí mo fẹ́ mú jáde ń bẹ gangan ni pé gba lẹ́tà ayọ̀ rẹ ayọ̀ là mọ́ fi pọ̀ tiẹ̀ ń bì bọ́dún yóò bá fi parí kò tí ẹ̀ ní parí tó fi gba lẹ́tà ayọ̀ rẹ̀ nínú ọdún 2025 náà lẹ́tà ayọ̀ lọ́gbà tó fi wọ̀ rẹ̀ láti Ọlọ́run Èdùmàrè àtúntí Káyọ̀dé lórí ètò lẹ́nìí ibà Káyọ̀dé yín náà ní o ayọ̀ òkùnnú yín ìbànújẹ́ ò ní ráàyè nínú ayé yín láti Ọlọ́run Èdùmàrè ibà rí náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnà ibà sánáwọlé yìí náà ní ibà ọ̀pàpà parada iṣu parada ó di yẹn àgbàdo parada ó dẹ̀ kọ ìbànújẹ́ parada ó dayọ̀ mọ́ wa lọ́wọ́ èmi náà ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kú mi ẹ̀ tí kú yù rìn gẹ́nìgẹ́nì ìròyìn pọ́nlẹ̀ lónìí tábí tí kú ara wa mo fẹ́ kẹ́ ẹ jókòó déédéé kẹ́ ẹ farabalẹ̀ fún mi àkọ́kọ́ mọ́ mú lẹ́sẹẹsẹ bá a ṣe mọ́ mú àwa létò ń bì àmọ́ tó ní ẹ káàbọ̀ yìí tẹ́ bá ṣe ń jọyìn wa o bá a ṣe mọ́ ṣe ń bì rè oró lé wa ni èmi náà ní ibà panilẹ́rìn ibà fún mi láyọ̀ èmi náà ní ibà go straight to the point tó bá ti jẹ́ ọ̀rọ̀ òtítọ́ àti òdodo ibà sàn láàrin ajẹ́nímúnípẹ̀kọ́rọ̀ èmi náà ní ibà yànnànà ibà nàmbẹ̀ ibà ṣàlàyé ibà sísọ lójú eégún èmi náà ní ibà fọ́ sí wẹ́wẹ́ kó yé wa bẹ́ẹ̀ náà ni èmi náà ní ibà Yọ̀mídé o èmi náà ní ibà Gbáǹkọ́gbì èmi náà wà ní ibà amúlòdùn ibà panilẹ́rìn ibà kéde ibà náà ní ibà pọ̀ lóríṣiríṣi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní o èèyàn kọ́ awádà gbogbo ọpẹ́ àti ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run wo bẹ́ẹ̀ náà ni mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi náà tọ́lọ́run fi tìmí tẹ́ẹ̀já ń pàdúrà wa tẹ́ẹ̀já ń jùlẹ̀ ń dà kọ̀ọ̀kan tẹ́ ń wáyè nínú kò sáàyè ẹlòmíì ibi iṣẹ́ ẹlòmíì kò tiẹ̀ sáàyè láti gbọ́ wọ́n sì tún wáyè wọ́n tún bá wa pín yọ̀ọ̀dà fún yín gbogbo ọtẹ fi ń pín ẹ̀ ní fi gba ìbànújẹ́ ní gba lẹ́tà àbànújẹ́ sẹ́ láti Ọlọ́run Èdùmàrè ayọ̀ tá a fi ń pọ̀ tiẹ̀ náà pẹ̀lú gbogbo testimony nígbà tí èèyàn bá ṣe testimony ni làwọn ìyá mi nínú comment section ní ẹ̀múnú wa dùn ẹ̀ ń gbé wa débẹ̀ ayọ̀ ìpọ̀ Ọlọ́run ló ń fún wa láyọ̀ kì í ṣe èèyàn kan àwàdà mélòó láàmú wa mọ̀ sí àwọn adẹ́rìn pòṣónú gan àwọn comedian gan mélòó ni wọ́n ti pa lẹ́rìn nínú situation Nàìjíríà èèyàn mélòó ní rẹ́rìn
nínú sí bó bá fẹ́ rẹ́ nìkan tó bá rántí àpò rẹ̀ ó di ẹnu rẹ̀ ṣuṣuṣu ni pé ẹ mọ̀ kó ń bá ṣùgbọ́n ọlọ́run fún àwa láyọ̀ bí a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ó sì ń dénú ń dọ́kàn àwọn èèyàn ìsùn láì gbọ́ ìròyìn ṣé eléyìí ò wá jùròyìn lọ ọlọ́run ni ìṣòògùn simple arithmetics oògùn mélòó lọ́ọ́ wàá ṣe tí tó wàá mú gbogbo èèyàn bá oògùn mélòó ló fẹ́ mú gbogbo èèyàn adúpẹ́ lọ́wọ́ ọlọ́run orí ọ̀fẹ́ àtàánú lóògùn tí a ń bì àwa ń fayọ̀ pọ̀ tí a fi ń pákéèjì ẹ̀ pọ̀ ó dá o ká mọ̀ dènà pẹ́nu ká mọ̀ gbópo lọlé olóró gbogbo orin kí àná ẹ̀sẹ̀yìn bá mọ̀ ẹ̀mọ́ bá ń kọ́ sábẹ́ kọ́mẹ́sẹ̀ sàn. Ní báyìí a wàá gba ojú ẹnu ọ̀nà ẹnu ilẹ̀kùn la gbà wọlé báyìí ẹ̀yin náà ti mọ ẹnu ilẹ̀kùn tá a mọ̀ gbà wọlé kojú àkórí ìròyìn náà lọ ibi tá a ti mọ̀ da omi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù wọ́n wàá mọ̀ da omi tútù wájú nísìnyí ó gba àwọn àkórí ìròyìn tá àyà ti kó dàlẹ̀ lórí tábìlì mi òun láàmọ̀ mẹ́nubà ní ìsìn àkọ́kọ́ nú ẹ̀ náà ni kí ni ààrẹ gan lọ sí Brazil àwọn èèyàn ti ń sọ̀rọ̀ wípé ààrẹ kílẹ̀ ń wá kiri tẹ́ ẹ̀ jókòó jẹ́ ẹ̀ tún ti gba Brazil lọ G20 làárẹ lọ àwọn èèyàn wá ń bi mí pé kí ni G20 kí ni ìtumọ̀ rẹ̀ náà mo ti ṣàlàyé ẹ̀ mú mẹ́nubà díẹ̀ lánàá mo ní top economy the 20 top economy wọ́n ní ṣé Nàìjíríà wá wà nù top economy ni kí ni wá kiri mo ní ó dà á ṣàlàyé ń tán lọ sí àti bóyá Nàìjíríà wà nù top economy o bóyá wọn sì ń bẹ́ o gbogbo ẹ̀ náà lájọ ṣàlàyé lónìí àti wípé kí ni èrè tí ààrẹ lè mú bọ̀ níbi G20 tán lọ torí láìpẹ́ yìí ó ní akẹgbẹ́ wọn láti India tó jẹ́ prime minister làwọn máa ń jẹ́ ń bẹ̀ wọ́n ìjẹ́ president ló wá sí Nàìjíríà wọ́n fún lóyè àwọn èèyàn sọ̀rọ̀ gidigidi àwọn èèyàn sọ kò bá kún bí ọ̀rọ̀ sáà rẹ pé irú òye tẹ́ lọ fún yìí kí ló dé ìyá wa kọ́sí ẹ̀sọ́ ọdún kọ́mẹ́sẹ̀ sọ pé ẹ̀ bá mọ̀ tiẹ̀ ti fún lóyè yẹn ẹ̀ bá kúkú dìde lórí àga yín kó ń gba àga kó wá mọ rúùlù India kó tún mọ rúùlù Nàìjíríà tó bá padà sí India kó mọ rúùlù Nàìjíríà láti India lọ́hùn tẹ́ ń gbóyè bàǹtàbàǹtà yẹn lè lọ àwọn ẹ̀wá ní kí ló wà nù òye àwọn kan ò ká sí wọn lóye tí ò jáwó òun ni ó dáa o. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi a tún gba ọ̀rọ̀ tànú ò tí ì tàn lẹ́ o nípa ti bàbá Ọbásanjọ́ tún ti sọ̀rọ̀ míì ọ̀rọ̀ tó ti ẹ̀ sọ́pọ̀ a kàn mú díẹ̀díẹ̀ ní ọ̀rọ̀ tán sọ́pọ̀ o ṣùgbọ́n àwọn PDP wá ń gbèsè wọn lẹ́yìn báyìí bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ òṣèlú kan náà ń gbèsè wọn lẹ́yìn lòdì sí ẹgbẹ́ APC náà ti wá jáde wọ́n wá sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ náà ni Dárẹ́lá ló sọ̀rọ̀ sí yẹn lánàá agbẹnusọ ààrẹ Bọ̀dá Ọ̀nànúgà náà wọ́n ti sọ̀rọ̀ sí yẹn wọ́n sọ yẹ́bẹ́yẹ́bẹ́ ọ̀rọ̀ wọ́n tú fífín ìdí kókò ó yẹ kí bàbá Ọbásanjọ́ rí ìjókòó bí kan sorí kọ́ kan sorí kodò kan wá wọn ronú ni pé ṣé àwọn ẹlẹ́sẹ̀ báyìí sọ̀rọ̀ sí sáwọn ẹlẹ́sẹ̀ báyìí sọ̀rọ̀ sí wọ́n níbi tí bàbá Ọbásanjọ́ ti lọ sọ̀rọ̀ ní USA ní Yale ní ibi Chinua Achebe wọ́n ní wọ́n ń ṣe nǹkan kan nípa Chinua Achebe ẹ̀sìn mọ̀ pé bàbá yẹn ò sí láyé mọ́ wọ́n ní ṣe bí bàtí Chinua Achebe wà láyé ṣe bí ó gbìyànjú láti fún ní irú láti foyè dá lọ́lá bí ààrẹ Tinubu ṣe fi oyè dá Modi láti Indian PM Indian lọ́lá kí ni Chinua Achebe ṣe fún ọ kí ló fi àwáwíwo ló sọ kí ló ṣẹlẹ̀ ogun àgbèyìn débẹ̀ lónìí kò ní dọ̀là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi náà látún ti gbọ́ o tí wọ́n sọ wípé wọ́n ní ìkórè tí ń wọlé fún àwọn olóṣèlú òmu ní kí náà gbìn àgbàdo GMO ni wọ́n lélẹ̀ ìtàn gbìn ju àgbàdo GMO wò lọ mú níta nínú wọn wọ́n ní for example wọ́n ní òsì ọmọlẹ̀ wọ́n ní iṣẹ́ mọ̀ wípé ó jà takuntakun ó gbìyànjú pẹ̀lú ẹni tó wọlé ní Ẹdó nísìn tó wà lórí oyè gẹ́gẹ́ bí gómìnà sẹ́wọ̀n pé Ọbaṣẹ́kì ti lọ mo nílò òótọ́ ni Ọbaṣẹ́kì ti lọ mo ṣe ní jó báyìí tó gbàjó gbàlú ó gbàwájú ó ń gbẹ̀yìn báyìí mo ti ẹ̀rọ pọ̀ nǹkan ló tún padà sórí oyè ni àṣé ó kàn ń ṣe agbátẹrù ó ń gangan ló wà lẹ́yìn ẹni tó wọlé ní ìsìn ó ń gan ló dúró bí bàbá àṣàlẹ̀ wọ́n wá ní wọ́n ti ń kórè sí ọwọ́ wọn mo ní kí ló dé wọ́n ní wọ́n mọ̀ fi ọmọ rẹ̀ ṣe kọmíṣánná mo ní kọmíṣánná kí ni commissioner of health ní Ẹdó mo ní abalajọ ó dá àgbẹ̀yìn débẹ̀ lónìí nínú ìròyìn náà bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì látún ti gbọ́ o tí wọ́n sọ wípé $100 lórí báàgì kan gbogbo ẹ̀yin diaspora tẹ́ ń lọ lé ìbá àṣìṣe Nàìjíríà náà ni tí wọ́n sọ wípé ìgbà míì ẹ ti dé Nàìjíríà báàgì yín ò ní dé ẹ̀yin wọ́n ṣáájú báàgì yín dé Nàìjíríà ẹ dé airline tẹ́ wọ̀ wọ́n sọ fún yín pé báàgì yín ò tí ì dé o ó sì wà ní Europe àbò sì wà lamẹ́ríkà o àbò ń bá airline míì bọ̀ àbò ń bá plane míì bọ̀
wọ́n ní àkó ti tó tẹ́yìn náà mọ̀ kórè báyìí wọ́n ní gbogbo ẹni airline tó bá ṣe bẹ́ẹ̀ fún yín làwọn èèyàn bá ń pè mí pé Ọ̀gbẹ́ni Bobby àwọn ọmọ ṣe nǹkan kan fún wọn ẹ jẹ́ kán ṣe mistake fúnra wọn kẹ wá mọ́ pawó wọlé báàgì mélòó lẹ fẹ́ dì bí báàgì bá ṣe pọ̀ sí lẹ́sẹ̀ san owó ẹrù wọn láwọn mọ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn fẹ́ fìyà jẹ àwọn airline pé gbogbo táìmù náà mọ́ dìlé báàgì àwọn wọn ní owó ti wà ní ìsìn even nínú Nàìjíríà tẹ́ bá fẹ́ gbé local airline 10,000 naira lówó tọ̀ràn tán sọ fún yín tán bá ti dìlé báàgì yín ẹ sì mọ bí àwọn airline ṣe mọ́ ju báàgì anyhow ó dáa gbé débẹ̀ lónìí kò ní dọ̀la bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà lámọ̀tún ti gbọ́ wọ́n ní àjọ DSS gbé Ládi Adébútù ní Ògùn State mo ní kí ló dé tán fi sáàmọ́ kí ló ṣe lẹ́yìn ètò ìdìbò tó wáyé láìpẹ́ yìí pàápàá jùlọ ti àwọn alága àbílẹ̀ àmùfọ́nrán ẹ̀wà níbi tó náà ti sọ wípé òun ò ní gbàṣẹ àná sójòrò ni wọ́n ní dàpọ̀ sójòrò mo ní bó lẹ́sẹ̀ wọn kó sójòrò wọ́n ní àwọn sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà àmùfọ́nrán ẹ̀wà fún yín lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn láti gbọ́ o tí wọ́n sọ wípé Minister of Defence helicopter tọ̀nà fẹ́ rà tí wọ́n sì ti ń sọ wípé àwọn ò fi pawọ́ àwọn agbésùmọ̀mí àwọn Boko Haram wọ́n náà ti kó dé wọ́n ní wọ́n ti ń kó wọlé ní kọ̀ọ̀kan èjèèjì náà bá ní ó dá o kàn ṣe transparency ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ wá wọ helicopter táwọn fẹ́ fi ja ogun gbogbo àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun tó ń pè ní lákúráwá àbí kí náà ń pè wọ́n àti ti tẹ́lẹ̀ tí ò tuntun tó ti hóòdì àwọn Boko Haram wọ́n ní gbogbo wọn làwọn fìyà jẹ tí ọwọ́ ó dùn lára àwọn mú ní helicopter sí àwọn yẹn ò ní tán lè fi já helicopter yín sá ẹ̀yà múra dáadáa o ṣùgbọ́n a mú ibi tí Minister of Defence kì í ṣe Minister of Defence tán fẹ̀sùn kan o Minister of Defence gangan Minister of Defence of State lélẹ́yìí tí gómìnà Zamfara tó fẹ̀sùn kan lọ́jọ́ sí Mẹ́tawálé ṣùgbọ́n lẹ́yìn òun gangan ni Minister of Defence ó dá a mú ibi tí wọ́n ti gbé helicopter yín wá o tẹ́ ẹ fẹ́ fi jagun tẹ́ ẹ fẹ́ fi pa gbogbo àwọn Boko Haram a mú wá fún yín a sì gbọ́rọ̀ lẹ́nu mínísítà bẹ́ẹ̀ náà látún gbọ́ wọ́n ní àwọn Haúsá ń bínú omi níwọ̀n èyí bínú ti hàn ni sáwọn Fúlàní ò bínú mọ́ ti wọn láwọn náà ń bínú kí ló ṣẹlẹ̀ wọ́n ní lórí ọ̀rọ̀ Tinubu pàápàá jùlọ Èkó wọ́n ló ń tẹ ojú àwọn mọ́lẹ̀ ilé Haúsá wọ́n ní Èkó ìpínlẹ̀ Èkó ló yan emir fáwọn ní ìsinmi ní kí ló dé kí ló kan tèkó pẹ̀lú emir tá ń sọ bẹ́ẹ̀ wọ́n pa ń sọ ló sọ bẹ́ẹ̀ àmú fọ́nrán tó ti sọ bẹ́ẹ̀ náà láàjú ọ̀rọ̀ rẹ̀ mọ́ ọ̀rọ̀ owó orí tí àwọn Haúsá láwọn ò ní gbà wọ́n lẹ́kọ̀ọ́ nìkan Èkó náà sàrànjú mọ́ ní ìsìn Lagos boy wọ́n ranjú mọ́ Èkó ní ìsìn yìí o nítorí ìkórira tán ní sí ààrẹ Tinubu wọ́n ní Èkó àti Rivers nìkan ló máa jẹ mùlá ló máa jẹ mùdùnmúdùn owó orí pé àwọn ò fẹ́ àwọn ò ní fọwọ́ sí ṣùgbọ́n wọ́n fẹ́ olọ́rọ̀ kan wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ àpérò rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin lónìí o àmú fọ́nrán rẹ̀ wá fún yín kò ní dọ̀la o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà lámọ̀ tún ti gbọ́ ọ tí wọ́n sọ wípé àwọn ni ẹ má sanwó ọmọgọ́mọ̀ fún NEPA o disco wọ́n náà ń da yín ní o pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí prepaid meter yín tó bá bàjẹ́ tàbí tó ní fault tẹ́ ẹ nídìí láti gbà míì tuntun míì ṣùgbọ́n tẹ́ ẹ ti kọ́kọ́ sanwó tẹ́ ẹ ti ń lò tẹ́lẹ̀ tẹ́ ẹ ti rẹ́gísítà tẹ́ ẹ ti sanwó tẹ́ ẹ ti ń lò tẹ́lẹ̀ bóyá ó kàn déédéé lana àbí kò ṣiṣẹ́ mọ́ wọ́n wá ní kẹ́ ẹ wá mú owó tuntun míì wá wọ́n ní tẹ́ ẹ bá san wọ́n lè sanwó ọmọgọ̀ ta ló sọ bẹ́ẹ̀ àjọ NEC ló sọ bẹ́ẹ̀ wọ́n ní ẹ mọ́ wá fẹjọ́ wọn sùn àwọn báwo lẹ ṣe lè fẹjọ́ wọn sùn wọn ẹ fẹjọ́ ara wọn sunra wọn tó sì máa gbé gbèsè gbogbo ẹ̀ la máa mú wá fún yín lónìí ẹ yé gọra yín mọ́ ẹ̀yin náà yé tẹ́wọ́ pẹ́ wípé ẹ kò ní sẹ́ni tí ó dá yín lóhùn ẹ san fún wọn náà ń gbà yín ni wọ́n ní kò dọ́dọ̀ ìjọba wọ́n ní ó ń dùn mí kí bí ẹni pé kí n ti máa ó ń gùn mí á mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí o bẹ́ẹ̀ náà láti gbọ́ wọn ní ọ̀jẹ̀ ńlẹ̀ orò ọ̀jẹ̀ ńlẹ̀ eégún tá a náà ń pè bẹ́ẹ̀ o Ọgbẹ́ni Buhala tí ààrẹ Tinubu ṣe fi ṣe ìkan lára àwọn agbẹnusọ wọn mọ́ bòróró tó lóun fẹ́ lọ tọ́jú ẹbí ńgbà náà tó lóun ò bá rẹ̀ ṣiṣẹ́ mọ́ ẹni ló gba ipò rẹ̀ ó sì ti sọ ọ̀rọ̀ dálẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ̀ ni wá ń jẹyọ báyìí ṣeun channels wá gbéná wojú rẹ̀ àmú fọ́nrán rẹ̀ wá fún yín lónìí bẹ́ẹ̀ náà níbi fọ́nrán bí tó ti sọ wípé ààrẹ Tinubu kàn fún ní 30 years pé kò lè rí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà ó sì wá jóun ní ìsìn
lààrẹ Tinubu wá tì wájú sẹ́ẹ̀rí ààrẹ Tinubu yóò ṣàfẹ́ fọ́ PDP lẹ́nu kó fẹ́ báyé PDP jẹ́ tán pátápátá porogodo pé gbogbo àwọn tẹ́ ẹ lò lòdì sí mi lọ́jọ́ sí wọn ó gbà wọn mọ́ra wọn ó fún wọn láàyè wọn ó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà rí ẹ̀sìn wọn yóò mọ̀ rẹ́rìn bàbá yẹn mọ̀ rẹ́rìn bí tó bá bàbá yẹn ni pé rè mọ́ fèsì èsì sí owó tó gbà ẹ̀ ń gbọ́n ni ó kọ́ ẹni tí ò gbọ́n Nàìjíríà o bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn ọmọ fi káde àkórí ìròyìn lẹ̀ kì í sóhun bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn ọmọ fi káde àkórí ìròyìn lẹ̀ ó ní tàwọn ọ̀dọ́ Àbújá o tí wọ́n jáde síta o wọ́n ṣe fọ́nrán fún Dèjì Adéyanjú ìyẹn agbẹjọ́rò VDM ṣe rántí ẹ̀ tó sọ̀rọ̀ sí Wike láìpẹ́ wọ́n bá ṣe fọ́nrán fún wọn lẹ́yìn Wike làwọn wá táwọn o wọ́n láwọn gangan ni olórí ọ̀dọ́ l'Àbújá wọ́n láwọn ò fẹ́ rí mi Adéyanjú látàmọ́ wọ́n ní kókó l'Àbújá wọ́n ní bí ìbá ṣe bẹ́ẹ̀ wọ́n ní kí àwọn agbófinró mú wọ́n ní báwọn agbófinró bá wá tètè mú wọ́n ní àwọn ó ṣèdájọ́ ọwọ́ fúnra àwọn gbá òfin mú ìyẹn ni pé àwọn take law into their hands pé káwọn agbófinró mọ̀ wá mú àwọn lẹ́yìn ìgbà náà wọ́n rí kí ni Adéyanjú ṣe fún yín ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn kò sórúkọ tán pé tán wọ́n ní kò níṣẹ́ ẹ̀yin náà sì jókòó báyìí ẹ lò bíi 30 minutes àní gbogbo 30 minutes wọn wá fún yín o ẹ lò bíi 30 ìṣẹ́jú ẹ̀ǹdẹ́n tí ò níṣẹ́ lọ ẹ̀ǹdẹ́ ní kò níṣẹ́ ẹ̀ wá ń dá lóhùn tá a wá ní òníṣẹ́ náà ẹ̀ méjèèjì àmọ́ àfihàn lónìí kò ní dọ́là àní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn ní pápá abala tí ó mọ kàn gẹ́gẹ́ bí oyè tẹ́ fi wá jẹ ibà sáná wọlé ibà gbé wọn débẹ̀ ibà létéńté èmi náà níbà tẹ́ kanlẹ̀ dòdòdò wọ́n wà wọ́n gbé mo fẹ́ sèkó mi fẹ́ sèkó èmi náà ní ibà mídẹ̀mídẹ̀ wọ́n wà gbé yín débẹ̀ nínú abala sáná wọlé ìyá mi Dorcas ó yá mo ti fẹ́ sáná sójú yín àwọn nìkan náà wọ́n ṣe cheese mi ti máa ní ẹ̀ ṣe cheese ó dáa ní báyìí nínú abala sánáwọlé tòní àkọ́kọ́ tá a mọ̀ mú wa ń bẹ̀ amúròyìn kan wá fún yín níbi ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn nípa ìlérí tí ìkan náà mínísítà rẹ̀ Tinubu ṣe mínísítà tó fẹ́ ṣiṣẹ́ ju àwọn kan ní Wike ló ṣiṣẹ́ jù ṣùgbọ́n èmi rò pé ariwo nìkan ariwo ọjà ariwo nìkan ní Wike mọ̀ pa àwọn tó kan náà ló ń ṣiṣẹ́ o bó ti ẹ̀jẹ̀ wípé ó ń tẹ àwọn kan mọ́lẹ̀ tó fi ń tún tàwọn kan ṣe ni ó ń bà tàwọn kan jẹ́ tó fi ń tún tàwọn kan ṣe ṣùgbọ́n ṣe rí ẹni tí mo fẹ́ dárúkọ ẹ tí wọ́n mínísítà Olúbùnmi Òjó ní Ministerial minister ó ń gbìyànjú tẹ́gán ní èrè ọmọ Yorùbá ni ọmọ wa ni ó ń gbìyànjú ó ti sọ ó ní by 15th ó ní across Europe ó ti mẹ́ta náà ló dákọ Italy Germany àti UK bí nǹkan bá sì ti sẹnu rẹ̀ ń bẹ̀rùn fáwọn ọmọ Nàìjíríà gbogbo Europe náà ti kárí nù ó láwọn ó bẹ̀rẹ̀ ó ní àwa náà ó ní access báyìí láti máa lọ sórí ẹ̀rọ ayélujára ẹni tó bá ti ní passport rí ni o tán ti capture finger rẹ̀ ni o àwọn èèyàn ń sikin ní ìgbọ́ àwọn míì tí ò tí gba passport rí tàbí táwọn ọmọ wọn ń lo ìbò tán dé Nàìjíríà rí tán wá fẹ́sẹ̀ gba passport fún wọn ń lọ sórí ẹ̀rọ ayélujára yẹn wọn ní dá yín lóhùn bẹ́ẹ̀ o ẹ nídìí láti lọ sọ́fíìsì wọn ṣùgbọ́n wọ́n tó bá ti capture finger rẹ̀ rí tó ti wà ní sísítẹ̀mù wọn ó nídìí àti rebi kankan mọ́ tó bá ti wà ní Germany Canada náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n ní ìsìn ó ti dé US ó ti dé Germany ó ti dé UK ó ti dé Italy ó kàn lọ sórí ẹ̀rọ ayélujára ni NIN rẹ ó nídìí ẹ̀ kì í ṣe BVN ni ọmọdé kan tán àwọn èèyàn gbá àyàn gan ní ìsìn yóò yá wa mọ́rọ́hún wọ́n ní 700 something lèèyàn kan gbà lọ́wọ́ àwọn tó lóun ó bọ̀ràn ṣe kò ṣe nǹkan kan 700 something dollars torí USA náà wà ẹ mọ̀ jẹ́ tí ò bá yé yín ẹ béèrè question ẹ mọ̀ jẹ́ kan dá yín ó ti ń ṣiṣẹ́ kíní yẹn ti ń ṣiṣẹ́ mo ti jẹ́ẹ̀kí ẹ̀ èmi ò kàn ní nǹkan kan ṣe ń ní passport mo fẹ́ rí ní òní torí passport mi sì ti Nàìjíríà mi ó sì dúró déédéé nídìí èyí tán bá ti capture finger ìtàn tó ní láti ṣe ni pé lọ́bẹ̀ smọ́jẹ̀ kan gbá o mọ́rẹ̀ lọ sórí wẹ́bsáìtì o kò sí mọ́ lọ sórí wẹ́bsáìtì o orí fóònù rẹ ló lọ o mọ́ sì lọ sórí wẹ́bsáìtì lọ síbi tó ti máa download mọ́jẹ̀ kan sẹ́ndì líǹkì irọ́ sí ọ o bọ́ ọ bá rè capture finger irọ́ síbẹ̀ wọ́n wọnú àkáǹtì rẹ tiẹ̀ bọ́ọ̀nù rè download app wọn Contactless Nigerian passport yóò gbé jáde fún ọ
lórí ibi tó ti máa ń dálóòdù ní kó lọ ó bá jẹ́ orí Android ló ń lò lọ sí Google kìíní bá jẹ́ orí Apple ló ń lò Apple phone wọ́n ń lò lọ sórí Apple Store tó bá jẹ́ Android ní lọ sórí Google Store kó rè search fún Nigerian contactless náà ní wọ́n fẹ́ kàn lẹ́yìn ẹ̀ máa fẹ́ ń so ìbòjú ní wọ́n fẹ́ kàn lẹ́yìn àwọn ìkan tí ẹ wà tó jẹ́ wípé ẹ rè scan code níbẹ̀ báyìí o lè scan ẹ̀ níbi wẹ́bsáìtì wọn wẹ́bsáìtì o lè lọ sórí wẹ́bsáìtì wọn sì wọ́n ó rè scan code níbẹ̀ kọ́ ló ti download o lè lọ sórí immigration.gov.ng wọ́n sọ pé Bobby ló ń ò sí pè fún o immigration.gov.ng mọ́ síbi kan lọ o ó ti rí contactless passport níbẹ̀ ó sì lè google ẹ̀ náà kó kàn google Nigerian contactless passport contactless yẹn ò wà licious lẹ́nu mi kó lọ bẹ̀ ó ti rí kóòdù yẹn tó bá ti fi fóònù rẹ̀ scan ẹ̀ báyìí yóò gbé ọ lọ síbi tó ti download ẹ̀ ibẹ̀ ni ó ti mọ̀ bí ó ní béèrè kí ló fẹ́ ṣe yóò béèrè gbogbo ohun tó bá fẹ́ ó fi ibẹ̀ orúkọ rẹ ní gbogbo àdírẹ́sì rẹ ní NIN number rẹ tí ò ní mistake ní o mọ́ lọ fẹ́ léyìí tó ní mistake sórí ẹ̀ sí o tó bá ti gbé jáde yóò gbé fọ́ọ̀mù wá fún ọ ó fìlì fọ́ọ̀mù lẹ́sẹẹsẹ ni tí ó fi gbé ọ débi tí ó ti fi fíńgà rẹ sí o mọ bá ṣe mọ bẹ́ẹ̀ ẹ mọ bá ṣe mọ sí fóònù yẹn pẹ̀lú fingerprint ẹ̀yin tẹ́ bá ń lo fóònù tó dáa tó ń lo fingerprint ọ̀pọ̀lọpọ̀ fóònù Android tán ṣe ní ìsìn gan kò sẹ́yìn tí ò ní fingerprint tó bá ti rí báyìí yóò match ẹ̀ mọ́ eléyìí tó ti wà ní system wọn tó bá ti lọ bẹ́ẹ̀ ó fàdírẹ́sì tó ti gbà lẹ́sẹẹsẹ ni ibẹ̀ náà ló ti sanwó ó ti ń lọ ò mọ̀jẹ̀ kan gbọ́ o mọ̀jẹ̀ kan gbọ́ o èmi ò bá wọn ṣiṣẹ́ pọ̀ fún ìrọ̀rùn wọn ní ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ fún ìrọ̀rùn ẹyin tiwa ni mo ṣe ṣàtótónu lórí ẹ̀ báyìí bẹ́ẹ̀ bá ní ìdí ìbéèrè ẹ lọ ọbẹ̀ kẹ ẹ lọ èmi ò bá wọn ṣiṣẹ́ oṣù tó ti ń ṣiṣẹ́ èmi get yẹ ṣùgbọ́n èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fi ṣe ẹjẹ́ àkó lọ orí ọ̀rọ̀ ẹjẹ́ àkó ń bẹ̀ ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ mínísítà pé wọ́n ṣèlérí wọ́n mú lè rí iṣẹ́ o adúpẹ́ lọ́wọ́ wọn o Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà ló sì ṣe app yẹn kì í ṣe èbò ló bá wọn ṣe wọ́n náà ọmọ Nàìjíríà ló ṣe mo sì mọ̀ pọ́n ọmọ Yorùbá ni ó ṣe a ní àwọn ọlọ́gbọ́n àwọn resources àwọn tó wà resourceful ó dẹ̀ ẹjẹ́ àkó ń bẹ̀ wọ́n ẹjẹ́ lọ sínú ìròyìn tí ó mọ̀ kàn nínú ìròyìn sánáwọlé eléyìí ó dùn yàn díẹ̀ o lórí ọ̀rọ̀ ti Super Eagles of Nigeria ibẹ̀ láti gbọ́ wípé Super Eagles of Nigeria wọ́n ti fìdí rẹmi Super Eagles of Nigeria fìdí rẹmi wọ́n nà wọ́n ní 2-1 ní Rwanda àwọn Rwanda ló nà wọ́n mo ní Rwanda náà yìí kọ́lọ̀ ń jẹ́ kẹ́ qualify fún AFCON qualifier ni kọ́lọ̀ ń jẹ́ kan qualify ó dá àwọn ẹja kọ́ lórí ìtàwọn Super Eagles yóò torí ó ń jọ bẹ́ẹ̀ ni wípé ìgbà kan ni Super Eagles ló kọ́ tán ń gbá bọ́ọ̀lù dáadáa yìí sìn àti mọ́láríjà àwọn ọmọ ìyún tí mọ̀ ìgbà tán ń gbá bọ́ọ̀lù ìyún àfẹ́lẹ́ tó ṣẹlẹ̀ ní Libya tá a gbọ́ wọn sì gbá nǹkan kan tán fi win torí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ wọn gbá nǹkan kan ó dá ní báyìí ó ẹja kó mọ ẹja sáré dé Uganda o ní kọ́ńtírì díàmì fíìmù ẹ̀ tá a wò nígbà náà tán ní ó burú já ìju èpè ìdílé lọ ó burú já wáṣà lọ àwọn èèyàn tí ẹ mọ̀ pé ìdí àmì wà wọ́n rò pé fíìmù nìkan ni ó wà ó tán ló máa ń jẹrin èèyàn ṣùgbọ́n àwa àmọ́ bò yóò tọ́ bóyá ó máa ń jẹrin èèyàn ni o ṣùgbọ́n lọ́rọ̀ kan ẹni tó jẹ́ olórí ibẹ̀ ní ìsìn la gbọ́ o ìyẹn ààrẹ ibẹ̀ ààrẹ wọn báyìí Yoweri Museveni ló kọ rẹ̀ wọ́n lòun ló ti mú ọmọ kan tí ń ṣe tiktoker ọmọ 21 years nítorí pé ọmọ yẹn sọ̀rọ̀ sí wá ní ó wà Nàìjíríà ààrẹ Tinubu gan kúrò lórí ẹ̀rọ ayélujára ni nígbà tán láwọn èèyàn sọ̀rọ̀ sáwọn fúnra wọn náà kúrò lórí ẹ̀rọ ayélujára kí ni wọ́n wá kiri tó fi mọ̀ pé ọmọ ìlú rẹ̀ ń sọ̀rọ̀ sí ọ kí ló dé ṣùgbọ́n wọ́n ní ọmọ yẹn náà ó kọjá àyè rẹ̀ ní wọ́n ló sọ̀rọ̀ sí wípé ọmọ kan sì ń sọ̀rọ̀ kiri ní ìsìn tí ń bú ààrẹ Tinubu àti ìyàwó ààrẹ amúkànnù fọ́nrán ẹ̀wà fún yín tá à ń sọ fún yín pé ta nìyẹ ọmọ yìí tẹ́ ẹ ní ká fi ilẹ̀ tẹ́ ẹ ní ìyàwó ààrẹ ló wà rìn fún tán bá mú ọmọ yẹn ẹ kìlọ̀ fún yóò mọ ṣépè fún àǹtí rẹ̀ mi báyìí tí ó mọ ní èpè gidi mọ ní tí ó mọ kọ́ọ̀sì ó tiẹ̀ ti kó lè pè ó ti di ègún yóò mọ gégùn fáǹtí rẹ̀ mi eléyìí ìkànnù wọn náà ti mú ní Uganda yìí o ṣùgbọ́n èmi rò pé rẹ̀ lè múlẹ̀ Nàìjíríà èébú ìṣó Nàìjíríà ó bá bú mi èébú òṣó àbí iwájú kọ lọ́bọ bí ọ̀nà Mọ́kọ́lá bó lọ́nà Mọ́kọ́lá ń bàdàn ní ìsìn sósì rí kọlọ́bọ náà ni mọ̀mọ́dé tó ṣe ń fi ọ̀nà Mọ́kọ́lá bú yẹn
lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti mú ọmọ yìí o wọ́n mú sí àhámọ́ kí lọ́mọ yìí ṣe wọ́n ló tẹnubá ààrẹ wọ́n ló wá sọ nǹkan kan wípé kán mú ààrẹ wọn síta kán bọ́ sí o kókó pátá nìkan di ẹ̀ kán wá bẹ̀rẹ̀ sí tó ẹgbà sí ń dì àti lẹ́yìn bó ṣe mọ́ ń nà wá àti ṣàkànṣe ìwà tíjà bá lọ́jì ibi tí ó tọ́wọ́ rẹ̀ ò ní tó ni ó ti mọ́ nà mo sì rántí ara sì ti bá mú tíṣà tí bá pàdé ẹ̀ ní róògùn bí tíṣà bá lọ́jì wa ọkọ gàlà mọ́ gbé yìí mọ́ dánrí ni yóò wá wọ bí ṣe mọ́ wọ bí exactly bí ṣe mọ́ wọ sọ̀rí àwọn òsì mọ́ kí n tó wọ̀ bí ṣe mọ́ wọ sọ̀rí aṣọ gbígbà tí èèyàn bá wọ lẹ́gìsì tí mọ́ táìtì mọ́ ẹsẹ̀ yẹn bó lẹ́gìsì apá ló mọ́ ń wọ lẹ́gìsì apá tó bá ń wò nígbà yóò wọ́n ní ṣé mo tí sí ọmọ ẹ̀ mo kọ́ ọmọ ẹ̀ skul àṣírí mi ní tú yìí o ibi tí ó ti nà ibi tí ọwọ́ rẹ̀ ò ní tó ní àárín méjì láàrin tọ́lọ̀ ń dá sẹ́yìn ni ó ti fún ọ ní ẹgbà orí ẹgbà lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti mú ọmọ ìsí ẹ̀wọ̀n oṣù méjìlélọ́gbọ̀n ní 32 months ó wá jẹ́ ọdún méjì àtoṣù mẹ́fà lápapọ̀ bá a bá yí sọ́dún tá a kàn bá àti ẹ̀ sọ́dún wọ́n lò ní ó lò nú ẹ̀wọ̀n wọ́n lò náà sì sọ wípé òun sẹ̀ mo ní freedom of speech lélẹ́yìí ṣé ẹ fẹ́ gba freedom of speech wọn ni wọ́n sọ̀rọ̀ sí ọ kan náà lẹ́gba ìwọ sì jẹ́ leader nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní kọ́ńtì yìí ẹ̀ńtọ́ní kan náà lẹ́gba ló wá rí mú ló ní kán máa fi sẹ́wọ̀n àgbàlagbà sí ní president wọn ó yẹ kó náà ti kó ń bẹ̀ akúmọ̀kú àtọ́mọ̀nà ọ̀run mọ́ lọ kó wá ṣe president nàìjíríà kó tiẹ̀ wá sódìdí kó kàn wá ṣe gómìnà lásán nàìjíríà ṣùgbọ́n wọ́n ní online ló wà sọ̀rọ̀ bó ṣe wù ẹ́ wọ́n ní nàìjíríà náà ní òfin o nàìjíríà náà ní òfin o ó kàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yẹn ò lẹ́nu ọ̀rọ̀ torí iṣẹ́ ọwọ́ tiwọn náà ò dáa iṣẹ́ ọwọ́ ẹlòmíì gan ju kán fin lẹ́gbàá lọ ó wá jẹ́ ìrántí ọ̀rọ̀ ìdí àmì kọ́ńtírì ẹ̀ náà sì lélẹ́yìí tó sọ ńgbà náà wípé freedom of speech I can guarantee you but freedom after speech I can't guarantee you òun ló ṣẹlẹ̀ sí ọmọ ìlú wọn báyìí ọmọ tiktok ni ó ti ṣe tiktok dáràn Emmanuel Nabugodi ló kọ́ rẹ̀ o ẹ̀wọ̀n oṣù 32 náà fi sí báyìí o ó lè jẹ́ kó ń bẹ́ wo nínú abala sánáwọlé náà láwa o nínú abala sánáwọlé mi náà láti mú ìròyìn eléyìí wá ìròyìn ọ̀sí ọ̀mọ́lẹ̀ níbi tá a ti gbọ́ wípé wọ́n fi ọmọ rẹ̀ wọ́n fi ṣe commissioner for health làwọn èèyàn wá ní àhá ìgbà wo ni ọ̀tẹ́pọ̀lọ̀ àbí kí ló kọ gómìnà wọn tó ṣẹ̀ jẹ́ lẹ́dọ̀ ìgbà wo ló ṣẹ̀ débẹ̀ tó ti yá ń sáré mú ọmọ òsì ọ̀mọ̀lẹ̀ tán fi ń jẹ commissioner ibo lòun wà mí ò tiẹ̀ mọ̀ pé òsì ọ̀mọ̀lẹ̀ ti bí ọmọ tó yẹn wọ́n bá ní ìkórè iṣẹ́ òsì ọ̀mọ̀lẹ̀ nìyẹn pé béèyàn bá ti jẹ́ gómìnà pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ìfẹ́ kí ipò wọn ṣòfò nílùú wọn máa ń fẹ́ wà relevant wọ́n ní ìjà tó ń bẹ́lẹ̀ láàrin Wike àti Fubara nìyẹn wọ́n ní òsì ọ̀mọ̀lẹ̀ sì ti jẹ kíní tipẹ́ wọ́n ní ṣùgbọ́n ó ṣiṣẹ́ takuntakun fún gómìnà tó ń wà ń bẹ̀ ní ìsìn wọ́n ní àbọ̀ èrè rẹ̀ rí mo wá ń wò pé ṣé bí ó ṣe máa rí lọ́nà Nàìjíríà náà rí nígbà tí àwọn kan tán bá jẹ gbogbo ẹ̀ tán lo ipò bó ṣe wù wọ́n tán fi owó yín tán fi rán owó yín náà fi rán ọmọ tó wá ṣe kọmíṣánná ní skul o kì í sì ìṣòwò kékeré náà fi rán ọmọ lọ sí skul nílùú ìbò owó yín ní Nàìjíríà o wọ́n tún ti wá rán dé ní ìṣòwò náà ti dé kò tiẹ̀ kò ṣe làálàá kankan kò làágùn wọ́n tún fi lé yín lórí òun náà ti di kọ́mítọ́ ká tó rọ́dún bíi mélòó kan ní ìsìn ẹ̀mọ́ gbọ́ tó náà mọ̀ gbégbá dìbò fún gómìnà orúkọ bàbá rẹ̀ ní sí ń jẹ́ èyí tí àkọ́kọ́ rò pé òsì ọmọlẹ̀ náà fi jẹ́ kọmíṣánná mi ọlọ́mọdé àrí àpadà sí burúkú wọ́n wá ní ọmọ rẹ̀ ní dókítọ̀ iṣẹ́ kí ló ti ṣe ní Nàìjíríà ó kàn wálé wá jóye láì mọye àwọn ọmọ wa Nàìjíríà tó jẹ́ wípé ọmọ ẹlòmíì ti sọdún márùn-ún lé ọdún márùn-ún kí ni mo ti ẹ̀ ń sọ yìí tí ń gbé kọ̀ríkúlọ̀mù vitae A kiri tí ò ríbi kankan gbé wọ̀ tí ń wáṣẹ́ kiri lódìlódì tó sì ń gbowó oúnjẹ ńlé ó sì ti parí ọdún márùn-ún ogun ìmí ní ebi kan la rí lẹ́nu jẹ́ mẹ́ta láti Katsina tó ń gbé distinction tó ń gbé 2-1 kiri upper class ló ń gbé kiri ló fi ń ta pure water Ọlọ́run ló pariwo síta àìmọye irú wọn àìmọye lábẹ́ òrùlé táàrí
ìmí gan ó ti gbé rẹ̀ síta lórí ẹ̀rọ ayélujára rí tán ṣe nǹkan kan fún yẹ́bí kan ní Calabar ló mọ́ ní mọ́ kiri pure water, ìkan Calabar ní Calabar yìí náà, ìkan Calabar ní mọ́ ta àgbàdo tí ó wọ súùtù tí ó wọ súùtù tí fi ń ta tí fi ń yan àgbàdo àti bọ̀ọ̀lì. Rí kan sí kan fún un. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní ọmọ òsì ọmọlẹ̀ ti wà ń bẹ̀ ọ̀ báwọn ọmọ ntọ́sì fẹ́ mọ̀ dà ntọ́ fẹ́ káwọn ọmọ wọn mọ̀ dànù àwọn bàbá wọn fìyà jẹ yín, àwọn ọmọ wọn náà ti wá fẹ́ mọ̀ fìyà jẹ àwọn ọmọ. Abẹ́ẹ̀ rí nǹkan. Wọ́n ìfẹ́ gbéjọba lẹ̀ torí ẹ̀ ni wọ́n ṣe máa ń ranjú. Ó dá àní rí jù báyìí lọ nínú abala tí sáná wọlé lónìí ní pápápá àwọn àwọn transfer yín sọ́dọ̀ àyá káàyà àtẹ̀yìn àtàyà kẹjọ gbéra yín débẹ̀ nínú abala comment section tòní yóò dùn mọ̀ràn ìmọ̀rin. Èmi náà ó jókòó sápá kan, wọn ò ní lọ dúró dé ìwájú lónìí, èmi náà ó rí bẹ́ẹ̀ ṣe wọn ó tẹ̀lé yín. Mo wà nù mọ́tò wọn ò mọ̀ wòye wọn ò ní lọ dúró wájú ó yá àyá jẹ́ kẹ́mi bọ́ sí apá kan bí kí wọ́n bọ́ sí di steering kó mọ̀ wà àwọn èèyàn wa lọ nínú abala comment section. Ẹ mà tún káàbọ̀ sínú comment section tó níbò lójú ọjọ́ lọ́dọ̀ yín bò níṣẹ́ lónìí pápápá at Timmy Titus wọ́n ní let us find a new solution to Nigeria problems and the only solution is to create our own nation which is Yoruba nation. Nigeria cannot pay her debt till the next 50 years and the government will still continue to borrow money. Abẹ́rẹ́ rí nǹkan ọgbọ́n káfẹ́ránṣẹ́nu káwàtì náà ní gbogbo ẹ̀ ṣùgbọ́n èèyàn ò ní dá Yorùbá nation dúró láṣẹ Ọlọ́run Èdùmàrè tó bá ṣe é pín tó bá ṣe é kó lọ kó ń bẹ̀ láàkó lọ. Bẹ́ẹ̀ náà ni àtàdésọlá ọládèjì wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ sílẹ̀ ní orúkọ Ọlọ́run ọba ọ̀gá ògo ilẹ̀ Yorùbá nation. Ọjọ́ kan ń bọ̀ àti ìgbà kan tí àwọn òyìnbó máa wá láti fẹ́ wọ ilẹ̀ Yorùbá tí yóò nira fún wọn láti wọlé, visa ni wọn yóò máa gbà, a máa tilẹ̀kùn mọ́ wọn, á ti gbọ̀ngbọ̀n ẹ̀ fi gbọ̀ngbọ̀n sí á tilẹ̀kùn mọ́ wọn, á fi kọ́kọ́rọ́ pamọ́. Àmì àṣẹ Ìdùmarè bí ó sì rí nìyẹn, bá a bá ti ní àfojúsùn bí ó sì rí nù. Bẹ́ẹ̀ náà ni àti ti lọ́lá adé ẹ̀kọ́ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà ìfẹ́ àti àlàáfíà mo kí yín tíyìn o Snow láti Canada. Ọ̀rọ̀ Nàìjíríà kọjá sísọ o, àfi kẹ́lẹ́dà tètè dá wa lóhùn lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ire lójú wa ó máa rí o, àmì ojú ọ̀nì ríbi. Èmi náà kí yín akú yìnyín o fọ́ọ̀gì ló ń ṣẹlẹ̀ ń bí báyìí àtútù. Gbogbo ẹ̀ funfun lọ rán ní ẹ̀ lérẹ́ tó wà lọ́ọ̀kan. Ó ra àwọn ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí òun náà ni àti olórí Yèyóge ìyá mi dáadáa láti Ìjẹ̀ṣà. Wọ́n ní Sharia law bá jẹ́ òfin mùsùlùmí ṣe bí Fúlàní kò gbà pé mùsùlùmí gidi ní ti Yorùbá land nígbà tí ó wá di ti Sharia law wọ́n mọ̀ pé ó yẹ kí wọ́n gbé wá ká wọn mọ́lé. Ẹ jẹ́ kí ó remain sí náà tí àbí wọn kúkú gbà pé Yorùbá ní ẹ̀sìn, wọ́n gbà pé Yorùbá pé mùsùlùmí gidi wà nù Yorùbá torí ẹ̀ ni wọ́n ìṣe gbà kí Yorùbá lead ìrun fáwọn. Ṣùgbọ́n nígbà tó di ọ̀rọ̀ pé wọ́n fẹ́ fulfill agenda wọn lórí ọ̀rọ̀ Sharia wọ́n ti ọ̀pá pọ̀ọ̀lọ̀pọ̀ọ̀lọ̀ bo àwọn ti Yorùbá lọ́fun. Bẹ́ẹ̀ náà ni at Prince Gabriel ọmọ ọba ni wọ́n ní I have said it countless times that Yoruba's problem is different religions. Igbos are Christians, Hausa, Fulani, all Muslims, but Yorubas are both. Kì í ṣe both nìkan mú ẹlẹ́sìn ìṣẹ̀ṣẹ̀ mọ́ mẹ́ta lọ́kan là ń sí ilẹ̀ Yorùbá. That's why it will be very difficult to cooperate. Yorùbá Muslims prefer the northern regions unfortunately. Bóyá wọ́n rí ìdarapọ̀ mọ́ wọn ni torí wọ́n ti láwọn lọ́mọ ìyá wọn báyìí, àwa Yorùbá yòókù àìsàn ọmọ ìyá wọn. Bẹ́ẹ̀ náà ni at Moradeyo Alaba wọ́n ní please it's so sad that Babaji always teach his pastor to be calm and patient but they're forgetting that there are some posts that you need to take a drastic action to control the activities that happens, most especially the king and government was saying to it. Thank you and God bless you. SMC òyìnbó ìpọ̀ ìyá wa o, ẹ mọ́ fi ìbò yí ń lórí o. Bẹ́ẹ̀ náà ni àti Adokas Jalo ọ̀nà mọ̀ ṣe cheese mo yá lò nú kọ́mẹ́ǹtì lónìí. Cheese fọ́tò mi o ẹ mọ̀ wọ̀rí á print fọ́tò yín fún yín lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ náà ni àti yàwá Victoria Bàdéjọ wọ́n ní good day Mr. Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run yóò wà pẹ̀lú yín àti ẹbí àtẹ̀yìn náà láti Ọlọ́run Èdùmàrè àmì o. Yorùbá ní ọ̀tá Yorùbá o. The farmers in this village should have chemicals
mọ́jẹ̀ ń sọ wọ́n ṣàníkan fi májèlé sí gbogbo tán bá ń àbí májèlé gan kọ́ wọn ní májèlé torí kí n mọ́ ṣe bí oníròyìn TVC lánàá tí ó ń ṣe ògbùfọ̀rọ̀ wọ́n ní kán wá àwọn kìnìún máa ń fi fín oko wọ́n ní kán fi fín oko wọn káwọn ará àwọn màálù wọn jẹ́ kán ṣègbè dànù. Wọ́n ní kò burú bójú ẹ̀sán bá bẹ̀rẹ̀ sí ké wọ́n ní bẹ́ẹ̀ díẹ̀ dàmí lóògùn nù máa fọ́ lẹ́yìn ẹ jọ̀wọ́ ẹ dáríjì ọmọ orin bọ̀nsú ẹ̀nù. Gẹ́gẹ́ bí òwe Yorùbá ẹ bá mi kí àyà o good night and more blessings and from Blue Springs America bó o la America ẹ kú ìgbádùn Trump o. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ ti onímàálù dẹ́ta rí lánàá yẹn àwọn ọ̀gbẹ́ni tí wọ́n kó lẹ̀kẹ̀ sọ́rùn yẹn tán láwọn olóyè wọn náà ń babẹ̀ yẹn jẹ́ torí fọ́nrán kan láti fi hàn wá tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ níbi tí ó ti ń tọ́tí láwọn fẹ́ fi àwọn Fúlàní yẹn joyè àwọn náà fi wọ́n joyè ń bẹ́ẹ̀ torí ẹ̀ làwọn Fúlàní yẹn ṣe ń dẹran bó ṣe wù wọ́n hàn ní àwọn náà ń balẹ̀ Yorùbá jẹ́ ó dájú àpò mẹ́rin ìyàwó ẹ̀ṣẹ́ ìyá Victoria Bàdéjọ ẹ̀ṣẹ́ ò bẹ́ẹ̀ náà ni àti Regina Aládé kéré ẹni kéré o bóyá mi ni mi ò pè dáadáa wọ́n ní múvì gbáà ní Ọ̀gbẹ́ni Bobby o Ọlọ́run o shrine devil incarnate uber kí Olúwa gbani là lórúkọ Jésù bẹ́ẹ̀ ni o àwọn ọmọ tójú wọn ti dá ọmọ tó pa uber driver méjì oníyà wa ń sọ ń pa ẹ ṣe ìyàwó Regina Aládékéré yóò dáa fún yín ẹni kéré náà ayé ṣe wá kéré ni kéré náà ayé o. náà ni àtìmọ́dínà Solomon wọ́n ní àyà ti ya ti ara rẹ̀ wà bẹ́ẹ̀ ra àyà èwo ni mò ń kíyín ti ọyẹ́ bá àyà sí mọ́ sínú ọgbọ́n orí àyà ayára bí àṣà ni àyà ti fẹ́ ya nǹkan sí lọ́rùn o. eléegun díẹ̀ àti ìyàwó mẹ́bẹ̀ lákínbọ̀bọ̀ láwọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby nothing bad in praying for our leaders and nation according to what Bible says that pray for your nation and I could remember God said David is a man after his own heart which means God has anointed ones. He commanded that Samuel should go and anoint David. I'm in US. I love your program. You normally give us news in details about Nigeria. Ẹ ṣe ìyá wa kò ní bàjẹ́ fún yín. Ẹ pray fún àwọn leader yín. Ẹ pray fún àwọn leader Yorùbá nation. So ti yé yín báwọn. Torí nígbà tí Bẹ́ẹ̀lì sọ bẹ́ẹ̀ kò sọ wípé tibitire ládàlẹ́ ayé inú prayer náà. Tí ìrìbí tí Jésù ti pray tó sì gún ègún tó ní kí igi ọ̀pọ̀tọ́ kó wọ́. Specify irú prayer tá a pray fún wọn ohun tán bá ṣe ní ó dìfà irú prayer tán máa gbà. Àti yàwá Amídra àti Okoro wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ọwọ́ abúsẹ̀rìn ẹ̀rín ò ní tán lẹ́nu yín ẹ̀rín ayọ̀ sì ni yóò mọ̀ jẹ́. God bless you abundantly for your great work and beautiful analysis. Yorùbá nation no going back in Jesus Christ's name. Amen. Mo sàmì àdúrà mo gbé tó àdúrà mi. Bẹ́ẹ̀ náà ni àti yàwá Adesidat Jeminat wọ́n ní ibà mọ́nì mo láìkí ẹ̀wà jẹ́ wọ́n ra ṣọ́ọ̀tì ẹ̀ ní ibà owó àpèkánu kò owó yóò dáa fún yín àní wówó tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. bẹ́ẹ̀ náà ni àti Emmanuel Ọlọ́fínníkà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà mo kí yín o. ohun tó ń ṣe mí ní kàyéfì ní ti àwọn olórí Nàìjíríà láti 1979 tí wọ́n kọ̀ láti gba Operation Feed the Nation padà lọ́wọ́ OBJ ṣé wọ́n múlẹ̀ ní more blessings love you too ẹ ṣeun at Emmanuel Ọlọ́fínníkà o kò yé wa o inú agbo ọ̀dájú kan náà ni gbogbo wọn jọ wà ẹgbẹ́ ọ̀dájú. àti yá mi dáadáa Riscott Adigun Riscott jẹ́ kí n fakọ sí i. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo dúpẹ́ fún Ọlọ́run lórí ìkànnì yìí o inú everybody kan dùn ní abẹ́ẹ̀rí láì làṣúgà ayọ̀ Ọlọ́run ni. bẹ́ẹ̀ ni wọ́n ń ju kọ́mẹ́ǹtì tí ń pani lẹ́rìn jọjọ yìí náà mọ́ mọ́ jókòó tí kọ́mẹ́ǹtì ni Ọlọ́run ṣe o ìdùnnú kò ní kúrò nílé yín láíláí àmì much love ó dàárọ̀ salam I love you too ìyá mi much love from me to you and to everybody ẹ ṣeun ìdùnnú ò ní kú lágbo wa o. bẹ́ẹ̀ náà ni at Richard Ibidapọ̀ kíní wa mẹ́mbà wa ni wọ́n sì ti pẹ́ tán ti jẹ́ mẹ́mbà bàbá mi dáadáa. wọ́n ní well I'm very proud of you in all ramifications because you always acknowledge God in all you do. God bless you and your home from Dallas, Texas. àwọn tó ń wò láti Dallas pọ̀ o. eléyìí kọjá àtànlẹ́jì o Ọlọ́run ló ní èmi gan fúnra mi lẹ́yìn Ọlọ́run ni n ò lókè méjì lẹ́yìn ọ̀run lẹ́yìn Ọlọ́run ni
bẹ́ẹ̀ náà ni mo fìgbà fáwọn èèyàn náà mo ka àyàn sí gan gidi ni. bẹ́ẹ̀ náà ni àti àwa Lizzy Olúwàgbémiró wọ́n ní ẹgbẹ́ wa débẹ̀ o, ẹ ṣeun o, love ẹ ṣe o, agbára tá a fi jọmọ́ gbéra wa débẹ̀ ọlọ́run ó mọ̀ gbélé wa lọ́wọ́. bẹ́ẹ̀ náà ni àti àwa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ò sí àkíyèsí nǹkan kan, àwọn British wọ́n rúùlù India, Sunak from India ń padà wá rúùlù wọn nísìnyí, wọ́n rúùlù Nàìjíríà, Kẹ́mi náà máa ti padà wá jọba ní Britain tí wọ́n bá ń sọ wípé ẹ̀dá tó mọ̀la kò sí, kò yé àwọn kan, ọ̀rọ̀ rẹ̀ o ló ṣẹlẹ̀ yìí o. bẹ́ẹ̀ ni ojú inú lejò ń lò, ojú inú lẹ fi mọ̀ ẹ ṣe kò ní yẹ lẹ̀ fún yín o, yọmọ yẹ yín ni. eléegun díẹ̀ ṣùgbọ́n a gbìyànjú a kà á ibi tí screen gèdè, mo ti sọ pé ẹ mọ̀ jẹ́ kí kíní yìí ó mọ̀ gùn jù. at Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí yín wípé ẹ kú atótónu CSC rí ọ̀rọ̀ sàríà ní ilẹ̀ Yorùbá, ìdí nìyí tí ẹrù Yorùbá nation fi ń bà mí, ẹ má bẹ̀rù. ẹ̀yin náà ẹ wo ìlú Ògbómọ̀ṣọ́ báyìí o, ọba tí ó ń bẹ ní ìlú yìí jẹ́ Kristẹni but surrounded by Muslims and now they are about to take over the seat from him. One dọ́gbọ́n ẹ̀. And the churches in the country are looking and we are all at the same time calling for Yoruba nation. Christian cannot read Quran even have ever knowing what the Muslims are saying, but ibi tó gédé nù ẹ ti rí ìdíta ṣe ní kó mọ́gùn jù wọn. ó dá nǹkan fẹ́ sọ́ńbẹ̀ náà ni pé but the Muslim can read Quran. Quran Yorùbá náà wà Quran Yorùbá wẹ́ ṣé àmọ́ owó ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ tí Òṣogbo náà ti ń rúgbó bọ̀. bẹ́ẹ̀ náà ni at Gabriel Augustine wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ogun ayé kò ní borí yín, àmì o, àtẹ̀yìn náà sá o, ayé kò ní pohùn mọ́ yín lẹ́nu, àti Ọ̀gbẹ́ni Àyá ẹ ṣeun bàbá wa, mo sàmí mo gbé tó àdúrà mi o, ayé ò ní mẹ́yìn náà. bẹ́ẹ̀ náà ni àtàdélẹ́yìn Abímbọ́lá wọn ní ẹkú ìròyìn àṣálẹ̀ tí ò ní o àti ìpàdé ọlọ́mọ ìlú Ọ̀gbẹ́ni Bobby Àyá ń kọ́ o, èmi Àyá náà ni mò ń dá yín lóhùn yìí o, mò ń kí yín o ìyá mi. wọ́n ní ẹ̀sìn kú làákàyè tí ẹ fi ń gbé ìròyìn ojoojúmọ́ jáde, lágbára Olódùmarè kò ní sú yín, kò ní rẹ̀ yín, àṣẹ Ìdùmarè. ṣé ẹ rí sà, ẹ máa wo ìgbẹ̀yìn arákùnrin tí wọ́n ń pè ní Sàásù yìí bí ó ṣe máa rí tó bá tètè ronúpìwàdà, torí ẹ̀ náà la ṣe ń pariwo lé lórí báyìí kó change, kò sọ́ta ẹ̀ láàrin èèyàn kankan, oníkálukú ń sáré ìje ti ẹni, kó mọ́ fẹnu bà yé ara ẹ̀ jẹ́. àti àwa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ẹ jọ̀ọ́ kí n fà tí àwọn ọmọdékùnrin ṣe ń wu irú ìwà apànìyàn báyìí, kí ó dà pé ẹ̀gbá lẹ fi ń kọ Yorùbá yìí, kì í ṣe ojú lásán náà fi ń ṣe nǹkan yìí o, òkùnkùn wà lọ́wọ́ àwọn ọmọ yìí, wọ́n ti di olóṣó, wọ́n ti wọ igbó ọ̀dájú, bẹ́ẹ̀ ni nítorí owó tí wọ́n máa fi jẹun. ṣé ebi náà ni ebi kọ́ leléyìí ò yá wa, ọ̀dájú gidi leléyìí kì í ṣe ebi tán pààyàn tán dẹ̀ ń pa bí ẹni wípé torí pé wọ́n fẹ́ gba mọ́tò lọ́wọ́ ẹ̀ wọ́n á tún ta mọ́tò yẹn ń tàkùtà, wọ́n á tún pa ẹlòmíì. náà bá tètè mú ẹmọ iye èèyàn tó máa pa ni, tí ẹmọ iye èèyàn tó máa pa. bẹ́ẹ̀ náà ni àtọ́lá Arab money wọ́n ní ẹnu ni ó pa Portable wà láàyè, torí ẹ̀ náà la ṣe ń ké gbàjarè lé lórí kẹ́nu mọ́ bá pa torá fẹ́ràn ẹ̀ ànífẹ̀ẹ́ gbogbo játijàti tí ń ṣeun ó ń ti wèrè bọ́lẹ̀ kó lè pawó ni, ṣùgbọ́n kó wá mọ̀ sọ di nǹkan mi, torí ẹ̀ lèmi ṣe wá forin sí pé ẹnu mi ra kó bá mi, ẹnu mi ra kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ ń arò wọn àìkànlá mú mi á, ìgbọ̀rọ̀ máa bẹ́yìn yọ wọn àìkí mi látò tẹrùn mi, ẹrùn mi ra kó bá mi, ẹrùn mi rè pé ẹni kó bá mi. bẹ́ẹ̀ náà ni at Fọlákẹ́ with Art Angels yá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ga o, ṣé Fúlàní ni a tún máa pe àwọn wọ̀nyí ni, ẹ wo bí ó ṣe ń sọ̀rọ̀ pé ìkejì òun lọ change pé ẹ̀jẹ̀ ta sí lára bí ẹ̀jẹ̀ ẹran. Nàìjíríà ti tán abẹ́ẹ̀rí ọmọ àlè Yorùbá nìyẹn, bóyá ó sì gbọ́ Yorùbá ni ó lè mọ̀ kí tiẹ̀ sára wa, kí sára wa. wọ́n ń sọ bí ẹni wípé nǹkan yan Nàìjíríà o, nǹkan yan o, torí ẹ̀ tẹ́ bá rí àwọn èèyàn tí wọ́n complain wọ́n rọ́gbọ́n ta sí ni o, ọgbọ́n tó pọ̀lọpọ̀ wọ́n sì ń ta sí náà ní gbogbo eléyìí tẹ́ ń rí. bẹ́ẹ̀ náà ni at Felicia Ogundana wọ́n ní ẹkú ètò akọ àṣálẹ́ ìròyìn ọlọ́mọ ilé o, ẹ bá mi kí Àyá wípé ó kú iṣẹ́ takuntakun, èmi náà lẹ́ ń kí ìyá mi directly, wọ́n ní ọ̀rẹ́ ọlọ́mọ ìlú ń kí yín o, ó dáa o,
wọ́n ní ẹ lówó ẹ bímọ wọ́n ní ẹ ṣòwò ẹ jèrè wọ́n ní ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé àwọn Yorùbá ara wa ń sọ fún olóko wípé kí wọ́n jẹ́ kí 4 citizens Fúlàní máa lọ pẹ̀lú màálù rẹ̀ wọ́n ní kí ló wá jẹ́ èrè olóko tí màálù tó ti lọ jẹ oko rẹ̀. It's so sad abẹ́ẹ̀ rí nǹkan ọjọ́ yẹn ṣe ibi kámẹ́rà gbé tí bọ̀bọ́n yẹn láwọn fẹ́ fi àwọn Fúlàní yẹn jẹ oyè kan mówó wá àtúbọ̀tán ẹ̀ rèé ó dẹ̀ pálá láriwo ń gbà yẹn torí àwọn èèyàn dá ọmọkùnrin yẹn mọ̀ tó kó lẹ̀kẹ̀ sọ́rùn tó ń pẹ́ra ń bálẹ̀ wọ́n ló sapá nígbà tí ta lọ lọ́hùn wọ́n ló sapá gan torí ẹ̀ láṣẹ rọra fílẹ̀ pé mọ̀jà sọ ọ̀rọ̀ sí bóyá kan bá sọ nítubí nùbí ṣùgbọ́n ẹ wá wo àtúbọ̀tán rẹ̀ báyìí náà kámẹ́rà náà tún gbé àbí ga o àwọn èèyàn ẹ wo. àti àmì Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo ẹ̀sìn ti di mẹ́ta kọ́bọ̀ kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́ ayé ti di rúdurùdu bẹ́ẹ̀ ni ètòrí ìbẹ̀rù Ọlọ́run náà láti ṣe ń ṣẹ̀sìn nígbà tán bá wá ń ṣẹ̀sìn yẹn tí ò wá síbẹ̀rù Ọlọ́run mọ́ kí ni láríjà rẹ̀ Joseph Alade wọ́n ní Bobby it's called forensic ẹ ṣe mo wá òyìnbó yẹn ti lánàá òun ò rí àwọn ọlọ́pàá tó mú àwọn tó ń jíbọn kó sínú mọ́tò tó ń fọwọ́ lásán kó mo wá ń sọ wípé wọ́n lè lo kinní yẹn láti fi ṣe ìwádìí àwọn tó ń lo ìbọn yẹn gangan pé ṣe ló yẹ kán lo gloves kán tó máa kó àwọn ìbọn yẹn kán lè fi ṣe forensic ẹ ṣe tẹ já wa sí bàbá wa Joseph Alade àti amiriska tàrígun àwọn náà tún ní mo bá wọn wájú mo kíhan wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ mọ̀ dá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ síra yín lọ́wọ́ o àti lẹ́sẹ̀ déwájú Ọlọ́run o àwọn tí wọ́n fẹ́ ṣe sàríà ńlẹ̀ Yorùbá náà ń bá wí wọ́n ní àwọn àràbù Haúsá Fúlàní tí wọ́n lówó wọ́n wá sí UK láti ṣe àbàṣà sánkúrò Nàìjíríà gan wọ́n ṣe báṣabàṣà wọ́n ṣe báṣabàṣà Nàìjíríà ẹ sọ fún wa sàríà dà ìbẹ̀rù Ọlọ́run ní ìpínlẹ̀ sí ọgbọ́n o yóò bùjọ àwọn tó fẹ́ dálẹ̀ gan lọ́wọ́ ní ìsìn ó kàn yẹ pé àwọn tí ó ti gbowó nínú wọn tó gbé wá bẹ̀ wọ́n ti gbà ń tó fi fọwọ́ sí tẹ̀ǹdẹ́gbẹ́ ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ ni Àtàbímbọ́lá Ilésanmí wọ́n ní ibà kéde fún Yorùbá Nation kú iṣẹ́ ọjọ́ kan ara kan ní Nàìjíríà wọ́n fi gbogbo ara ṣe kìkì kọ́mẹ́dì gbogbo ara ṣe kìkì kọ́mẹ́dì èyí tó bá jẹ́ ń bẹ̀ àjọ lùbá wọ́n ní ṣé ló yẹ kí Tinubu fi ipò rẹ̀ sílẹ̀ fún Indian president ìyá mi tó sọ̀rọ̀ yìí rèé tí mo jí lò wọ́n ní GCON kéré fún rádaràda ó tún pe Ọbásanjọ́ ní ọjà òkùnkùn òun fúnra rẹ̀ ń kọ́ o ìjọba látòrí Babangida ó lè òkùnkùn ni wọ́n Goodluck Jonathan nìkan ló yàtọ̀ òun gan òyàtọ̀ òyà wa kò sí èyí tó yàjọra nù gbogbo wọn o gbogbo wọn ńlá ni wọ́n ń kó jẹ ní èyí tí Goodluck ń tán kó jẹ lábẹ́ Goodluck kì í ṣe kékeré ayé òkan lè tó báyìí ńgbà náà ni ṣùgbọ́n àtúbọ̀tán gbogbo bá ṣe ń kó jẹ náà ló wá dì báyìí wọ́n sì ń kó jẹ lọ. bẹ́ẹ̀ náà ni at Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa calm down o ọ̀rọ̀ yìí máa ka yín lára o kan lára ó káyàn lára àbíyàn máa ń wo bí Nàìjíríà ṣe ń lọ ó máa káyàn lára ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ìyẹn ọ̀tọ̀ ọ̀rọ̀ kò sóúnjẹ ibi ń pa àwọn ìyẹn ọ̀tọ̀ ọ̀rọ̀ báwọn ọmọ ṣe ń para wọn ṣògùn owó ìyẹn ọ̀tọ̀ ẹ wá ní ó mọ̀ ká wa lára kí lẹ̀sìn ṣe bẹ́yẹn kí lẹ̀sìn kí ní ìwúlò ẹ̀sìn àbí èèyàn kan náà mú lànà tó ń kó bọ̀ ìgbà tá a wo orí rẹ̀ ó jẹ́ mùsùlùmí ó ti kírun fọ́ ẹlòmíì náà irú ọmọ tó pààyàn yẹn sìn ó lè jẹ́ kírísítẹ́nì ni ó ṣe wà káàkiri nìyẹn àtẹ gbogbo ẹ̀sìn báyìí kí ni àtúbọ̀tán ẹ̀ oníkálukú fèsì Ọlọ́run directly jàre. bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Rahim Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwa náà ní pastors àti àáfà àwa náà ní pastors àti àáfà àwa náà lọ Mecca àti Jerusalem a sì fẹ́ lọ sí heaven Ọlọ́run ó kúkú mú gbogbo adé heaven náà torí kò sẹ́ni tó lọ ọbẹ̀ tó bọ̀ kò sì sẹ́ni tó mọ ẹni tí yóò là lọ́run. ìtumọ̀ ẹ̀ náà ni pé ọ̀run ló mẹ́ni tí yóò là o. bẹ́ẹ̀ náà ni Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní àyà má wọ̀rí
ohùn rẹ̀ tẹ́ wa lọ́rùn à ń gbádùn rẹ̀ àti pé ìròyìn tó ní ó kí ọlọ́run fèrè sí abẹ́rí ọlọ́run ti fèrè sí àákúrè àáfèrè ìjẹ̀kọ ẹsẹ̀ ìyá wa gbogbo ìdáwọ́lé yín náà èrè ni ọmọ bá dé yọmọ mú yẹ̀sì wa ni ẹsẹ̀ ìyá wa ogun abọ́láńlé Ògúndọ́lá. Bẹ́ẹ̀ náà ni àti rẹ́mírẹ́mì bàbá wa ní US nìyẹn àwọn àti Trump yín ṣáà ti wọlé báyìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Brazil is Latin America not South America from Houston thank God bless President Trump God bless America God bless Yorùbá nation èmi mo fi yẹn sí o 2025 America years of prosperity àmín ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni àtolórí Yeye Ìyámi Lújẹ̀sà wọ́n ní àwọn ènìyàn ti ya wèrè o ó ní kí olóko sọ̀rẹ́ńdà àdá ọwọ́ rẹ̀ ṣùgbọ́n kò gba ìbọn lọ́wọ́ ti Fúlàní wọ́n ti jẹ́ dodo wọ́n léso dodo wọ́n dẹ̀ ti fọwọ́ dodo wọ́n tún fi rọmọ ní dodo àbẹ́yẹ yín bẹ́ẹ̀ bá mọ́ mi wọ́n yè sò dodo mọ́ ìmọ̀ràn tí ó dodo lẹ́nu rí hàn ó dà ní rí jù báyìí lọ nínú abala ti comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ní pápápá àwọn ó transfer yín sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kàn gbé yín débẹ̀ nínú ìròyìn tàṣálẹ̀ ìbáyẹ bá pín kó kalẹ̀ kó kakọ̀ àyà ní kí yín o. ó dá ohun ẹ káàbọ̀ padà o àyà gbìyànjú mi náà rí bá àyà ṣe máa ń wà nínú abala comment section àjọ wà ń bẹ̀ lónìí ni ó dùn mọ̀ràn ìmọ̀ràn inú tèmi náà dùn ayọ̀ mi kún. ó dá ní báyìí ọpọ́n súnkàn mi báyìí o mo fẹ́ kẹ́ ẹ jókòó déédéé wá nǹkan fìdílé mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbé according to your weather tó bá sì jẹ́ nǹkan tó ṣe é ta sọ́fun náà ni ẹ ṣáà wá nǹkan tó ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní sáìdì Poland lọ́hùn tẹ́ ń wò wá ẹ ní Ọ̀gbẹ́ni Bobby yé sọ fún wa pé ká máa mu nǹkan tútù tó fẹ́ pa wá ní ó dáa ẹ má mu nǹkan tútù tí ẹ wá bí nǹkan tẹ́ ta sínú omi àbí ẹ fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni torí àwọn ti Germany náà bínú nítorí omi wọn lọ́dọ̀ ti hàn wọ́n ní wọ́n lọ tí gan wọ́n ní ó pọ̀ ju omi lọ ọtí síìfù ju omi lọ ó dáa ẹ ṣáà wá nǹkan mu mo fẹ́ kẹ́ ẹ jókòó déédéé ẹ gbogbo ara jókòó ni o kẹ́ ẹ wá nǹkan panu náà sí kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kéèmù wa mọ̀ gbé ilé bẹ̀ báyìí àkọ́kọ́ nu ẹ bá pín o kó kálé kó kákó bẹ́ẹ̀ ṣe lánàá ẹ tún bá ṣe lónìí mo sá ti dúpẹ́ ẹ̀tànà Yorùbá náà ló sì lọ tó bọ̀ wọ́n ní ọmọ tó bá dúpẹ́ àná yóò rí mi gbà bẹ́ẹ̀ náà ni ṣé mo ti fọwọ́ mi mo ti fọ́ wọ́n ní ọmọ tó bá mọ ọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun àyà ní ṣe ọ̀gá mi ṣé irú fífọwọ́ yẹn wá ní kásàfọwọ́ ó ti mọ́ ọmọ tó bá mọ ọwọ́ wẹ̀ náà ni yóò bá gbà jẹun mo sì ti wọwọ́ mi báyìí mo ti fọ́ kì í ṣe bíi ti bọ́ńtù bí látú o ó dá ní báyìí àkọ́kọ́ mọ́ múlò ní ọ̀rọ̀ ti bàbá Ọbásanjọ́ èmi náà mo fẹ́ kẹ̀fún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn amúdíẹ̀ wá fún yín lánàá ṣùgbọ́n ọ̀rọ̀ wa ń jábọ́ báyìí gbogbo oríṣiríṣi nǹkan ló ń lu jáde wípé bàbá Ọbásanjọ́ ẹ wá n ò fẹ́ sọ gbogbo láńgbèjì tán lò pé ẹ wá gẹ̀rẹ́sì ètè ẹ gba USA lọ àti ẹ̀gbọ́n wọn láwọn gan kọ́ náà lọ ọbẹ̀ wọn ni wọ́n fi fọ́nrán ránṣẹ́ mo ti wá fọ́nrán yẹn títí àti ìrì àwọn náà sá sọ̀rọ̀ wọ́n rẹpísẹ́ǹtì ara wọn ń bẹ̀ ibo ni ìkíni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ gan wọ́n ní wọ́n ń ṣe bí àpéjọ kan fún Chinua Achebe ta ló mọ̀ kankan nínú ìwé tí Chinua Achebe kọ ọmọ Ìgbò ní ṣùgbọ́n ara àwọn ọ̀mọ̀wé Nàìjíríà ni ẹ bá ń kọ́ sábẹ́ kọ́mẹ́sẹ̀sán tẹ́ bá mọ̀ kankan nínú ìwé tí bàbá wa Chinua Achebe tán kọ mo lè dárúkọ bíi 3 ṣùgbọ́n ẹ bá ń kọ́ sínú kọ́mẹ́sẹ̀sán kí n mọ ẹni tó máa ń kàwé wọ́n ti láwa black àìkàwé àwa dúdú wọ́n ní tán bá fowó sínú ìwé fọ́dún 10 wọ́n ní tó o bá fẹ́ fi nǹkan pamọ́ fún ọmọ aláwọ̀ dúdú tó o bá fẹ́ kó rí ní tó wà valuable wọ́n ní lọ fínú ìwé mọ̀wùlẹ̀ mọ́ fi sáàrin ilé àbí abẹ́ kápẹ́ẹ̀tì àmọ̀ràn ti abẹ́ kápẹ́ẹ̀tì tá a mọ̀ fowó sí gbà náà àbúrò mi ò wá yóò mọ̀ pé bẹ́ẹ̀ ló wà abẹ́ kápẹ́ẹ̀tì sì mọ́ sweat kápẹ́ẹ̀tì ní o kápẹ́ẹ̀tì gangan kì í ṣe rọ́ọ̀gì o kápẹ́ẹ̀tì ìmọ̀ sweat ni ẹ ti rántí ẹ bá mọ̀ pé àwa gan-an bó o bá ti wá bí tó o fẹ́ fowó sí tó o bá ti rí abẹ́ kápẹ́ẹ̀tì ni ṣùgbọ́n wọ́n rí ń bẹ̀ wọ́n ní tó o bá ti fẹ́ kí ọmọ aláwọ̀ dúdú rí wọ́n ní wọ́n ìkàwé rẹ̀ fi pamọ́ sínú ìwé wọ́n ní débẹ̀ lọ́rọ̀ kan wọ́n ní nípa ti bàbá wa Chinua Achebe wọ́n níbẹ̀ ni ààrẹ ìjẹrin tán ti lọ sọ̀rọ̀ tán ti sọ̀rọ̀ bá Tinubu ní Ọ̀nànúgà náà bá gbà á mọ́dàrí lọ́wọ́ àwọn agbẹnusọ ààrẹ sì pọ̀ Bùhálà náà ṣe jọ ìwọ̀n ni à ń bọ̀ lórí tiẹ̀ náà amútiẹ̀ náà wà fún ìlànà ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ wá ń jẹyọ gan lọ́rọ̀ kan bí Ọ̀nànúgà bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà wọ́n ṣe gbéná wojú
bàbá Ọbásanjọ́ nù wípé Chinua Achebe tẹ́ ń rè celebrate ṣe bí ń gbà ayé yín tẹ́ jẹ́ president ṣe bẹ́ẹ̀ fi honour national honour irú eléyìí tí ààrẹ Tinubu fún Modi PM India tó wá ṣe bí ẹ fi lọ́ọ́ tẹ́ ẹ ní kó wá gba national honour kí ló sọ fún yín gbà náà wọ́n ní tẹ́ ẹ̀ bá rántí àwọn ọ̀ràn yín létí wọ́n ní Chinua Achebe kọ̀jálẹ̀ wípé bí nǹkan ṣe ń lọ lábẹ́ ìṣèjọba yín wọ́n ń kówó jẹ wọ́n ń soríṣiríṣi rí nǹkan kan ṣe sí 16 billion naira owó megawatt darkness ó wà ń bẹ́ẹ̀ abẹ́ ẹ̀sán lé tọ́ta mú kiri pé Chinua Achebe ó kọ national honour sí yín lọ́rùn pé ìdí project Chinua Achebe náà lẹ́wà lọ báyìí tẹ̀tìrì ń tútùkùtù tẹ̀tìrì ń sọ̀sọ́kúsọ wípé gbogbo ọ̀dálẹ̀dálẹ̀ nìyí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí pé ilẹ̀ dálẹ̀ pé kálẹ̀ ti ṣeṣẹ́ yín ní àṣeyè tálákàn ṣepo ni àti àṣeyanjú wípé ẹrù tẹ dìlé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ president lẹ́yìn tí pé kò bá mọ́ tó yìí fún ààrẹ Tinubu pé ẹ wà lára àwọn tí ìjọba rẹ̀ tí ó jẹ́ wípé corruption ló define yẹn tó yẹ pé corruption ló define yẹn wọ́n sọ ṣégi ọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ bẹ́ẹ̀ làwọn PDP náà bá dìde wọ́n ní ẹgbẹ́nu yín sọ̀rùn kò ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀yìn APC náà sọ́bàjọ́ Ọbásanjọ́ nìkan ló bà Nàìjíríà jẹ́ ni n tó ń reflect nínú n tó ń ṣẹlẹ̀ lọ́básanjọ́ ń sọ ẹ̀dùn ọkàn ọmọ Nàìjíríà lọ́básanjọ́ ń sọ kí PDP tó sọ̀rọ̀ náà ti ní ẹgbẹ́nu yín dákẹ́ ọmọ Nàìjíríà náà bá nìkan gbẹnu dákẹ́ pé ààrùn kankan yín gbogbo yín lẹ́bàá yé jẹ́ àti PDP o àti APC o àti INEC o àtọbásanjọ́ àti bọ̀dà èmi lókàn wọ́n ní gbogbo yín pátápátá ọwọ́ yín ò mọ̀ wọ́n lẹ́ẹ̀kan wọ́n fẹ́ dá àwọn ọmọ Nàìjíríà lágbónú ni pé ọmọ Nàìjíríà tí ò bá gbọ́n ni ó mọ̀ bá yín dá sọ̀rọ̀ lónà ó mọ̀ bá yín jiyàn pé gbogbo yín pátá ọwọ́ yín ò mọ̀ yín lẹ́ bà Nàìjíríà jẹ́ débi tó dé kò séyìí tí ò ní corruption characteristics inú yín kò séyìí tí ò ní ìwà burúkú tiẹ̀ gbogbo ọ̀nà lẹ máa gbà yọ fi jẹ àwọn mẹ̀kúnnù òye yí àwọn ọmọ Nàìjíríà tó jẹ̀yà pé àwọn gangan ló jẹ̀yà náà forí kó gbogbo ìwà burúkú yìí ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà tún wá sọ òkú ọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ wọ́n ná ọ̀rọ̀ òdùn lẹ́nu yín wọ́n ní gbogbo ilé ìtẹ́ wa ní kán mọ́ ṣe lábẹ́ ìṣèjọba Tinubu yìí ẹ lé alága INEC kúrò ẹ ṣe wọ́n ní ṣé ń gbà tí yín sẹ́yìn lé alága INEC kú èèyàn mélòó lẹ lé kú o ńgbà tẹ́yìn mọ̀ wípé VP yín ó ń sowó òlù mọ́kùmọ́kú kúmọ́kúmọ́ kí lẹ ṣe àfẹjọ́ ìná ṣe àwọn fẹjọ́ ṣe yín ni ṣùgbọ́n èmi ní wọ́n kàn rọra mú wá fún yín kí wọ́n á fi tọ́ yín lẹ́nu wò ni á pò lórí ti bàbá Ọbásanjọ́ wọn èyí sọ̀rọ̀ kì í sì kan lára wọ́n tún lè jáde kan tún sọ̀rọ̀ báyìí eléyìí tán tiẹ̀ wà náà sọ lórí ti Yorùbá Nation mi ò tí ì gbọ́ o tán ní wọ́n ní níṣẹ́jú iwájú òun kọ́ náà ṣe gba Yorùbá Nation ẹgbọ́n sàn sọ bẹ́ẹ̀ èmi ò tí ì gbà mú gbọ́ ni mo ti ní iye mọ̀mọ́ wa tó ní wọ́n sọ bẹ́ẹ̀ mo ní kàn fi fọ́nrán yẹn kàn fi ránṣẹ́ sí mi tàbí líǹkì ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá sì ti gbọ́ níbi tẹ́ bá ti gbọ́ tán ní bàbá Ọbásanjọ́ wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ní ọjọ́ ayé àwọn kọ́ ni wọ́n ṣe gba Yorùbá Nation èmi ò gbà bẹ́ẹ̀ kàn sọ bẹ́ẹ̀ n ò fẹ́ gbà wọ́n ti ń sọ wọ́n ti máa pariwo lé wọn lórí tẹ́lẹ̀ pé wọ́n iṣẹ́ wọn Yorùbá kìnìkan ẹ̀kan bá ń wá líǹkì yẹn kẹ́ fi ránṣẹ́ sí mi mo fẹ́ fojú ara mi rí torí èmi ò ń fẹ́ gbọ́gbọ́ ìsọ yìí mo mọ́ fẹ́ kọ̀ǹfàmù ẹ jọ̀ọ́ ẹ sẹ́ndì ẹ̀ sí mi kí n kọ̀ǹfàmù ẹ̀ ló bá jẹ́ bẹ́ẹ̀ ni a sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ tí yóò sì dùn mo jẹ́rìí jẹ́rìí mi ọlọ́run bẹ̀lẹ̀ yìí wá yóò dùn mọ̀ràn bẹ́ẹ̀ náà ni ní báyìí inú ìròyìn mi ìta àwọn wọ̀ lọ báyìí ó ní tí àwọn ọ̀dọ́ Àbújá yìí ó tí wọ́n ní wọ́n ṣe fọ́nrán jáde wọ́n dó wájú kámẹ́rà wọ́n ìkan tí ẹ̀fìgò dúdú sójú náà lẹ́ ń wò tí wọ́n ń sọ̀rọ̀ sí Dèjì Adéyanjú wọ́n ní ẹ̀yìn Wike làwọn wá o pẹ̀láwọn wọ́n sì ní àwọn máa take law into their hands táwọn agbófinró ò bá tètè gbé Dèjì kan lè kó l'Àbújá wọ́n ní ẹ̀yìn odi nílé adẹ́tẹ̀ wọ́n ní kan lè sẹ́yìn òdì ìlú ìyẹn ni wípé àwọn máa ti ọwọ́ òfin sẹ́gbẹ́ kan o àwọn máa fìyà jẹ Dèjì àwọn máa torí tiẹ̀ fojú òfin gbólẹ̀ tí ò bá dẹ̀yìn lẹ́yìn Wike pé ọ̀rọ̀ ẹ ti di ọ̀rọ̀ kèrègbè tó fọ́ tó dẹ̀yìn lẹ́yìn odò pé kó dẹ̀yìn lẹ́yìn Wike àwọn o
fúnra wọn náà ń dárin fúnra wọn náà ń gbé àṣé ajàfẹ́tọ̀ náà mú wá ní sáwọn eléyìí lájàfẹ́tọ̀ wọ́n nítorí wípé Wike ń ṣe dáadáa làwọn ò ṣe jáde sọ̀rọ̀ pé ká ní kò ṣe dáadáa ní àwọn ajàfẹ́tọ̀ ṣùgbọ́n Dèjì yìí wọ́n ní tiẹ̀ ti kúrò ní ajàfẹ́tọ̀ wọ́n ní ó kàn ń ṣe bùlú bàlàbàlà bùlú kiri mo wá rẹ́rìn mo ní ṣé Dèjì nìkan ló gbèjà àwọn tí Wike wọlé wọn ni ṣé bí VDM náà wà nù wọn ṣe mú ti VDM mọ́ kẹ́ wá mọ̀ wípé àwọn òye kan yín tó já Hausa wọ́n dojú ìjà kọ yín ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn òpònú yìí náà. You can see that we have had ministers for years. Last administration, we had a minister who was here for 8 years. What was his achievement? But within 1 year, if you see what Barrister Yoso Wike has done, it is marvelous, it is wonderful. Check his record. He has been a local government chairman, he has been a chief of staff, he has been a governor, he has been 2 times minister. Deji cannot compare his record with mine that I'm sitting here. You go ahead and say you want to compare himself with honorable minister. A minister, if you are counting minister in this administration, we have over 48 ministers. But the first minister you can mention in this administration is Barrister Nyesom Wike, the FCT minister. What he has done, no minister has ever done it in the history of Nigeria. So I wonder why all these called activists are not talking about development. Is it that they are not activists of achievement? They are not activists of development? They are not activists of community development? It's in the history of FCT. This is the first time that we can see more than 2, 3, 4 projects are going on in each local government in less than 1 year. But they are not talking about that. We talk of issue of security. Last year, there was issue of insecurity in all the area councils. We talk of city kidnapping. But today, all these issues have been addressed. Before the early this year, Wike distributed healers to all security apparatus. Recently, Wike distributed cars to youth as youth empowerment. So what more did they need from Wike that so-called Deji can come to national television and be comparing himself with a super minister of FCT, comparing our minister with Portable? So as a youth leader, as a youth, we are supposed to be an advocate of development and not destructive criticism, because that is what Deji is doing. I saw one professor from Southeast. They are not talking about what is happening in Southeast. All states in Southeast are prompt with insecurity. Those professors are not talking about what's happening there, but rather they are talking about FCT minister. And they are not talking about development. What sort of activists are they? They are all being hired. They are all being hired. The issue of demolition that happens along Lugbe Road, this place has been a security threat to the people of FCT. These are people that cannot be counted. These are people that are not known in FCT. Who are they? What is the name of that community? How did they go to that place? Are they indigenous? The answer is no. These are places that Deji has always gone to mobilize people for protests. And that is why he can easily go back there to say he's defending them. I want to ask you, as Nigerians, that what have you seen Deji doing aside Syria being a Syria protester? And what is he protesting for? You can see that he's always after issues that attract national tension, that have security concern. He's looking for necessary attention. So I want to urge our Nigerians, especially the Nigerian youth, not to take Deji serious. We as FCT residents, we as FCT native, we are happy with what Barrister Yose Wike is doing as a honorable minister of FCT, and we pass vote of confidence on him. And we encourage him that we are with him at any time. And just as my brother have said, we are asking security heads to take charge of Deji because he's causing public disturbance in FCT. And if they cannot do that, we as youth leaders are going to do it. Thank you. Commercial activists and paid charge and bail lawyer. Let him go and concentrate and go to court. If I'm not sure he has ever appeared in court before. So there is no point engaging doubts. The last time we engaged him, he's followed out, engaged him in Maitama. He's followed out because we can no longer tolerate when you are a charge and bail lawyer and then you are a commercial activist who is not protecting the interests of Nigerian youth, FCT people, but you are using us to be hired and be paid. No. What we are saying here is that why is Deji and all his likes not talking about the achievement of the minister? Why is it that nobody, all of them, the other day, I saw one of our brothers from the north raining insults on the minister. I said, okay, why is it that none of them
is saying what the minister have done. This is the first time we have had a local government chairman doing kilometers of roads in the FCT. This is the first time the local government chairmen are being given their allocation the way it's supposed to be. Why is everybody not talking about that one? The reason why some of us who are the indigenous activists have not engaged the minister the other way is because he's meeting up to our expectation. So if anybody is against him, we will come out in protection and we will engage them back. Let me just tell you today, we will engage them back. We're not begging anybody. If you know we are hosting you in this town, behave yourself. If you're not going to behave yourself, we will engage you as youths. I've said it clearly without fear of people. And I'm calling on security. We are waiting to see what the security are going to do to Deji and his likes. We want to know if he's above the law or else if he's above the law. But if he's above the law, we will take the laws into our hands as well. I'm not asking Deji to withdraw his statement, but let me say it clearly. If he does not desist from all the statements against our minister, unnecessary statements against our minister, we will have no other choice than to engage him as youth. We are not begging him to withdraw his statement, but we will engage him. And he should be very careful. The fact that we are hosting him in the FCT and he is not respecting our... ó dáa náà lẹ́tí gbọ́ yẹn o àmọ́ retí àlọ́lélẹ̀ àmọ́ retí àbọ̀ lọ́dọ̀ Dèjì Adéyanjú náà ní pápá àpẹjẹ àdọ́dọ̀ Kwakwanso ó ti fìgbà kan jẹ́ gómìnà ní Kano rí. Ó ní Èkó fẹ́ kó àwọn nílẹ̀ Haúsá wọn á wò pé politics làwọn aráabí tún play politics ní ẹ̀yìn Haúsá ẹ̀ kúkú pọkàn yín pọ̀ ẹ báwọn òye kan yín àwọn Arewa forum wọ́n ti láwọn ò ṣe Nàìjíríà mọ́ ẹ bá kúkú pọkàn yín pọ̀ kẹ́yìn gan kẹ́ bẹ̀rẹ̀ self determination yín lójú pálí. Ṣùgbọ́n Kwakwanso sọ̀rọ̀ ó ní wọ́n fẹ́ fi Èkó kó àwọn pé ìpínlẹ̀ Èkó ló yan emir fáwọn kò wá yé mi pé ẹ gbọ́ sọ̀rọ̀ yìí ẹ̀yìn ẹ bá ń tẹ̀sílẹ̀ ẹgbẹ́rẹ́ jágbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá padà dé àwọn àsọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀. Today, we can see very clearly that there is a lot of efforts from the Lagos axis to colonize this part of the country. Today, Lagos didn't allow us to choose our area. Lagos has to come to the center of Kano to put their own area at the center of the gradient. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu Kwakwanso yẹn o ó ní oúnjẹ bí ẹni wípé Èkó ni wọ́n fẹ́ lò ní ìsìn láti wá kó Kano lẹ́rú wọ́n fẹ́ colonize Kano ẹ̀rú tí ń bọ̀ mo ti sọ wípé wọ́n mọ dídùn lọ bẹ́ẹ̀ báàrẹ̀ ọwọ́ Tinubu ẹ rí i pé Nàìjíríà wọn ò ní ṣe population wọn ò ní ṣe census mọ́ ẹ rí mo fọ́kàsì ni o mo fọ́kàsì pé wọn ò ní ṣe census ní Nàìjíríà mọ́ torí wọ́n ti ń mọ òótọ́ wọ́n máa ń parọ́ mẹ́rin pé àwọn làwọn pọ̀ jù Kano àwọn làwọn pọ̀ jù àwọn làwọn pọ̀ jù wọ́n lè ka èèyàn kan lẹ́ẹ̀mẹ́ 20 tí ó mọ̀ wọlé tí ó mọ̀ jáde tí ó mọ̀ wọlé tí ó mọ̀ jáde ṣùgbọ́n ní ìsìn gbogbo bí wàá ṣe ń tẹ̀ka tó sì jẹ́ wípé kó tún tó ṣe national passport kó tó ṣe passport international passport jàre mu ní national kó tó ṣe àbí ó fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ national náà ó yẹ kí national passport gan orí bí wọ́n ṣe ń ṣe passport Nàìjíríà kò fẹ́ yàtọ̀ sí national passport ṣáà lè pè ní international ẹ̀mọ́jẹ́ àbáwádà débẹ̀ wọn international náà ni ẹ̀mọ́jẹ́ àtẹnu àbùkù bá passport Nàìjíríà. Lọ́rọ̀ kan ó ní wọ́n fẹ́ fi Èkó kó àwọn ó ní kò sì sí kò yẹ lẹ́yìn ààrẹ Tinubu mo wá ń wò pé kí ló dé tó ní wọ́n fẹ́ fẹ́ kókó yín òun náà ni wọ́n marginalize yín ṣé lórí ọ̀rọ̀ owó orí tí bọ̀dé mi ló kàn ní àwọn fẹ́ máa gbà lọ́wọ́ yín ni tẹ́ wá ń sọ pé Èkó àti Rivers nìkan ni ó jẹ mùláì
ibo ló ti sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní níbi convocation kan ní Skyline University in Kano ní lọ́jọ́ sátidé tó kọjá yìí ní Kwankwaso ti ń làmẹ́ǹtì wípé gbogbo àwọn ìdojúkọ táwọn ń dojúkọ nílẹ̀ Haúsá àti economic instability ni o àti insecurity ni o àti ebi ni o àti àìsàn ni o ó ní kò sẹ́yìn Èkó mo ní oníbàárà wọn ń bó lè bọ́ o ó lè kó ní ó ní pàápàá jùlọ ó ní bọ́n bá fẹ́ yan emir ó ní Èkó ló ń da emir àwọn mo wá rántí emir àti Kano wọ́n á wò pé kí ni iṣẹ́ kí lè kó ó wá sọ́nà ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ń kàlẹ́ èbò bó ṣe kọ́ ní let me know the situation here in Kano and indeed the entire northern Nigeria. The emir has just been a stooge at this very difficult time, especially in this part of the country, northern Nigeria. Today we can observe very clearly that there are persistent efforts from Lagos axis to colonize this part of the country. Fúnra ilẹ̀ mọ́, fúnra ilóògùn jẹ́. Ọlọ́run ó jẹ́ kó lè dandan mọ́ ẹ̀jú báyìí lọ. No, my party only today we are aware that Lagos young men are working so hard to impose taxes and take away our taxes from Kano. Ó ti mọ̀ pé ibi tax náà ni ó lọ. Ibi tax yẹn ń dùn wọ́n lè kó ló máa kó. Ebe kó ló ń àti River State. Ebe àwọn méjì tí wọ́n contribute sí economy jù náà nìyẹn. Kano bẹ́ẹ̀ ṣe lérò tó kí ni ẹ̀ ń kó kí ló wà ní Kano ilẹ̀ ẹgbẹ́ gbogbo nǹkan àlùmọ́ọ́nì tán sí náà nílẹ̀ Haúsá fúnra wọn kò dé federal fúnra wọn àwọn ọmọ wọn àwọn náà ń jẹmù láẹ̀ gbogbo nǹkan àlùmọ́ọ́nì góòdì nǹkan pẹ́pẹ́pẹ́ tán rí ń bẹ̀ sọ wá lè fi wé ti Ondo góòlù wọn tán tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí wà Ifẹ̀ ń bẹ̀ ń gan Ifẹ̀ wàrà wọn lè fi wé ṣùgbọ́n àwọn ò contribute to economy wọ́n fẹ́ máa gbà jáde ni wọ́n fẹ́ràn Tinubu bẹ̀ṣẹ̀ wọ́n fẹ́ràn láti bí sàn yẹn kí èmi ló kàn kó mọ̀ fojoojúmọ́ fún wọn ní 100 billion lé Haúsá mo sì mọ̀ pé bọ̀dá Tinubu náà mo sì mọ̀ pé èmi ló kàn náà mọ̀ pé èèrà ò fẹ́ pòpò ròdénú la ṣe ń kìlọ̀ fún ààrẹ Tinubu pé time tẹ wà ń bẹ̀ yìí ẹ rántí ìran Yorùbá tá a bá sì ń sọ̀rọ̀ pé kẹ́ ẹ rántí ìran Yorùbá à ń sọ̀rọ̀ Yorùbá nation mo ti mọ̀ pé lórí ọ̀rọ̀ táàsì náà ni ibẹ̀ ni wọ́n fún wọn yanjú ẹ̀ sí so wọ́n gbàgbọ́ wípé Tinubu fẹ́ sí àwọn pa ó lè ṣe ní san táàsì ṣe ẹ̀ sínú Nàìjíríà ni ẹ mọ nǹkan kan ebi gbogbo àwọn èèyàn yín lẹ̀ Haúsá náà ebi wọ́n fi ṣe campaign pé ààrẹ Tinubu tún Èkó ṣe wọ́n wá fẹ́ ṣe ilẹ̀ Haúsá bíi tèkó ní ìsìn ẹwà wọ́n wá fẹ́ bá yín tún lé Haúsá ṣe bíi tèkó ẹ wá ní kán mọ́ mọ́rọ̀ débi tax wọ́n wo ẹ̀dáràn bẹ́tà ń bọ̀ afá bẹ́tà ń bọ̀ ń bẹ̀ wọ́n ẹ jẹ́ akó lórí ọ̀rọ̀ wọn ẹ jẹ́ asáré fi hàn yín bí ọ̀rọ̀ tax ṣe lọ lẹ́gbìmọ̀ aṣòfin pápápá ẹ jẹ́ asásílẹ̀ agbára kájọ wò. This tax reform represents a shift towards a sustainable fiscal framework, including where effective taxation is a tool for creating opportunities, reducing inequalities, and enabling every citizen to thrive. We are not a policy formulator. We only listen, and whatever the law that is passed down to us, we implement. I think that the essence of all these bills is to enhance our revenue and, of course, to block leakages. So I will appreciate my colleagues to have open minds towards it. I will appreciate a situation where we are all grounded in it, clause by clause, so that we will speak to facts rather than sentiments. We just said that this model is not fair to most states. The biggest beneficiaries are Lagos, Rivers. So let everybody benefit from their contribution. That's what we are proposing. Then, if you make calls in Kano, why is Lagos State getting 20% of that? As representatives of the people, we must approach these reforms thoughtfully, understanding their potential implications for every segment of our society. Taxes should be fair, transparent, and justifiable. Let me be clear. The House has not taken any definitive position on these bills. Our role is to scrutinize them thoroughly, ensuring they align with the best interests of our constituents and the nation at large.
ó dá ní báyìí ní tààràtàrà ẹjẹ́ àmọ́ wọnú ìròyìn tí ó mọ̀ kàn lọ lórí ọ̀rọ̀ ti ààrẹ Tinubu tán gba Brazil lọ lórí ọ̀rọ̀ G20. àwọn èèyàn tí ń bi mí wọ́n ti ń kàn sí mi wípé ẹbí àwọn tí wọ́n ní ọrọ̀ ajé wọn tí wọ́n ṣe déédéé ni àwọn ogún orílẹ̀-èdè lágbàáyé pé ṣé ọrọ̀ ajé Nàìjíríà mo ní rárá, mo ní Nàìjíríà kọ́ ló lọ, mo ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí AU ìyẹn African Union mo ní ààrẹ Tinubu àwọn ni chairman, mo ní Nàìjíríà òun ló represent Africa bí ìgbà tí ẹ pé èèyàn kan ló lọ represent gbogbo Africa ìtumọ̀ ẹ̀ náà ni pé ọrọ̀ ajé gbogbo Africa ní ààrẹ Tinubu rẹ̀ represent kì í ṣe ti Nàìjíríà o sóye yìí lọ́rọ̀ kan wọ́n ní àwọn náà ti wà ń bẹ̀ báyìí o wọ́n sì ti fún wọn láàyè kan sọ̀rọ̀ ààrẹ Tinubu náà bá lanu pótó wọ́n bá mẹ́nu sọ̀rọ̀ o wọ́n ní ààrẹ Tinubu ti gbé ìdánilẹ́kọ̀ọ́ kan kalẹ̀ lórí gbígbógun ti ebi àti ìṣẹ́ ní G20 níbi ìpàdé àwọn olórí orílẹ̀-èdè G20 summit tó ń wáyé nílùú Rio de Janeiro ní Brazil ní Tinubu ti ṣe bẹ́ẹ̀ tó sì fi ìwé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún sí ojú òpó X wọn. nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ ọ̀hún ni ààrẹ Tinubu ti lu ìjọba orílẹ̀-èdè Brazil lọ́gọ ẹnu lórí ìfilọ́lẹ̀ ètò tó ṣe láti gbógun ti ebi àti ìṣẹ́ lágbàáyé. wọ́n ní kókó ọ̀rọ̀ Tinubu nínú àpérò G20 náà rèé o. ààrẹ Tinubu sọ níbi ìpàdé náà wípé ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè Brazil láti gbógun ti ebi àti ìṣẹ́ lágbàáyé jẹ́ ọ̀nà kan gbòógì láti wá ojútùú sí ọ̀kan lára ìṣòro tó ń kọjú gbogbo àgbáyé báyìí. àbẹ́ẹ̀ náà ni ààrẹ Tinubu ní ìfilọ́lẹ̀ ètò yìí jẹ́ àṣeyọrí ńlá lórí akitiyan àwọn orílẹ̀-èdè àgbáyé láti jẹ́ kí ebi àti ìṣẹ́ di ohun ìgbàgbé. bákan náà ni ààrẹ Nàìjíríà tún sọ pé ìfilọ́lẹ̀ ètò ọ̀hún yóò tún fáwọn èèyàn tí ìṣẹ́ àti òṣì ń bá fínra lágbàáyé ní ìrètí o. ààrẹ Nàìjíríà ní ìbáṣepọ̀ tí ètò náà yóò mú wá láàrin àwọn ìjọba orílẹ̀-èdè, àwọn àjọ tí kìí ṣe ti ìjọba àtàwọn àjọ míì yóò ṣe ìrànwọ́ láti wá ojútùú sí ebi sáà ní gbogbo kókó ọ̀rọ̀ tí wọ́n sọ lé lórí. mo ní ẹ wà ní sọ̀rọ̀ ebi pẹ̀lú tí ẹ̀ ń fojú àwọn èèyàn rí Nàìjíríà ẹ ní sọ̀rọ̀ ebi kẹ̀ ṣùgbọ́n àmọ́ wo bóyá orí ọ̀rọ̀ GMO náà ni wọ́n máa dá gbogbo ẹ̀ lé àti ìmọ̀. ṣùgbọ́n gbogbo àwọn tó kópa ń bẹ̀ wọ́n ní Argentina wà ń bẹ̀, Australia wà ń bẹ̀, Brazil wà ń bẹ̀, Canada wà ń bẹ̀, China, France, Germany, India, Indonesia, Italy, Japan, Mexico, Russia, Saudi Arabia. àwọn yòókù ní South Africa, South Korea, Turkey, USA, UK, African Union àti Europe torí wọ́n kàn consider African Union ni wọ́n consider African Union ni wọ́n fẹ́ ti ààrẹ Tinubu sẹ́yìn tó ní gbogbo àwọn tí mo dárúkọ yìí orílẹ̀-èdè ní gbogbo wọn. South Africa ló sì represent Africa torí àwọn ni ọrọ̀ ajé wọn ju ti Nàìjíríà lọ. ṣùgbọ́n mo lérò pé wọ́n fẹ́ fọwọ́ rọ́ ààrẹ Tinubu sẹ́yìn, wọ́n fẹ́ fọwọ́ rọ́ Nàìjíríà sẹ́yìn náà ṣe ní AU kì í ṣe country, kò ń ṣe country, àgbájọpọ̀ àwọn country ní kínní ni kì í sì ṣe gbogbo orílẹ̀-èdè aláwọ̀ dúdú ló wà ń bẹ̀. mo rò pé South Africa báwọn wà ń bẹ̀. lọ́rọ̀ kan wo èyí tẹ́ ń bi mí lórí ọ̀rọ̀ G20 òun náà ni a ti sáré mú wá fún yín o. ní báyìí kámọ́dé náà pẹnu àmọ́ sáré lọ sí inú àwọn ìròyìn tí wọ́n mọ̀ kù lórí ọ̀rọ̀ tí àwọn arìnrìn àjò pàápàá jùlọ àwa ti diaspora tẹ́ ń lọ lé ẹlòmíì ò lè mọ́ lọ lé. mo rẹ́ni tó ń lọ lé láàrin oṣù méjì láàrin oṣù kọ̀ọ̀kan gan tí ó lọ tí ó bọ̀ bí ilẹ̀kẹ̀ ìdí. wọ́n ní bẹ́ẹ̀ bá ti kófìrí pé airline kankan ó dìlé báàgì yín tàbí tẹ́yìn ti dé Nàìjíríà tẹ́ wá báàgì tì wọ́n ní ẹ ti lẹ́tọ̀ọ́ láti gba owó lọ́wọ́ wọn báyìí. wọ́n ní ẹ mọ́ gọra yín, wọ́n ní kódà kan rí báàgì yẹn torí ẹlòmíì báyìí yóò dé Nàìjíríà wọ́n mọ̀ ní airline mi ní báàgì rẹ̀ wọ́n sì sọ bẹ́ẹ̀ fún tẹ́lẹ̀ o airline mi ní báàgì rẹ̀ ń bá bọ̀ yóò dé lọ́la ẹ padà wá lọ́jọ́ báyìí á wá ẹ padà báyìí. wọ́n ní nísàn kan náà ní kẹ́ ẹ lọ sórí ẹ̀rọ ayélujára àwọn ìyẹn àjọ NCAA wọ́n ní kẹ́ ẹ gba orí ẹ̀rọ ayélujára àwọn lọ NCAA wọ́n ní kẹ́ ẹ tara ṣàṣà kẹ́ ẹ gba orí ẹ̀rọ ayélujára àwọn lọ wípé àwọn ń dúró dè yìí ń bẹ̀ wípé $170 ní èèyàn kan ní airline kọ̀ọ̀kan wọn san fún delay passenger luggage 170. ṣùgbọ́n tó bá jẹ́ local flight wọ́n ní wọ́n mọ̀ san 10,000 lórí báàgì kọ̀ọ̀kan tó bá dìlé báàgì.
ẹ wà rí pówó ti dé iye báàgì tẹ́ bá gbé tán bá dìlé náà ní bó ṣe báàgì mẹ́ta ẹlòmíì gan máa gbé extra tí ó tún sanwó rẹ̀ ìmájì kan dìlé báàgì márùn $170 times 5 owó nù ẹ̀rì mọ́ kílèmù ẹ̀ lórí wẹ́bsáìtì NCAA wọ́n ní àfitóyin létí nígbà ẹja lọ sí ọ̀dọ̀ Adébùtù ṣé mo gba orúkọ yẹn Adébùtù náà ni níbi tá a ti gbọ́ wípé nǹkan ọ̀rọ̀ mọ̀ ṣe bí ọ̀rọ̀ o ni wọ́n bá ránṣẹ́ wípé ẹ wá bá wa gbé nọ́bàrè gbé Adébùtù ní Ògùn State olórí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ dìbò ìmọ̀ ní làwọn èèyàn bá ní kí ló dé kí ni Adébùtù ṣe fún ọmọ bàbá Ìjẹ̀bú olówó nímọ̀ sọ̀rí olówó ó tòsí àmọ́ sọ̀rí ó tòsí òye mẹ́lẹ̀ lọ́rẹ́ tèmi àìjẹsùn ẹkùn kò ní ṣojú ajá wípé kò sí ń tẹ́ fi Adébùtù ṣe ẹgbẹ́ lẹ̀ o torí wọ́n ní àgbètì lọ́mọdé ń gbégi eléèrà lọ́rọ̀ kan Adébùtù náà sọ̀rọ̀ torí wọ́n ní ẹnu oníkan láti gbọ́ pọ̀n òun kó má jẹ́ pé àwa láàmú fẹnu ara wa ṣàlàyé ọ̀rọ̀ bá a bá wá dé àṣà tó tónu lé lórí ẹ bá ń tẹ́sílẹ̀ agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn gbogbo ẹ̀sùn tí Adébùtù fi kan ìjọba ìpínlẹ̀ Ògùn tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọn tán fi ránṣẹ́ sí àwọn agbófinró DSS pé kan wá gbé pápápá ẹ bá ń tẹ́sí ẹ mọ́ fà àkóso. It's quite unfortunate that we're now finding ourselves with this kind of leadership that we have in the state today. Since the local government election has been conducted in this state, we have never had this so bad. You have seen a couple of videos, and I want to tell you that report from all our polling units confirms that over 4,000 polling units, no voting materials there. Yet some people said they conducted an election. The worst case scenario is that where you have them bringing election materials, at the local government collation center, they will declare 50 for local government chairman, 50 for councillorship, ballot papers, and when they get to the polling unit, it will become 25 or 20. Where is the rest? Where we have such cases, and people insisted that if they don't know where the rest are, they are not going to vote. It then translates to the fact that in so many words, there are no votes there, yet winners have been declared. Where does that voting take place? I leave that for you members of the press to continue to investigate and tell the public. One other thing that is very worse is that I don't know why we have to evolve into violence. I put it to His Excellency that if I am governor for 3 years in this state, if I am to conduct a local government election, I will have acceptability of people for over 80%. So I won't have any reason to start naming people, beating people up because I want them, force them to vote for me. You see, where you have incompetent people at the helms of affair, where maladministration is the order of the day, then people don't accept you. But our leaders have forgotten that when you force people to accept you, you are only doing yourself. With time, all that will speak by itself. The people of Ogun State came out on Saturday to change the narrative in the state that we no longer want incompetency. Understand my predicament has left me with a large retinue of policemen since December 2022 because of the grave danger I face. These same people that have been shooting policemen since the last election, they are walking around town with impunity and continue to do this. And this is Nigeria. One day we will come to power. I, Honorable Olatunde Oladipopo Adebutu, I shall allow free, fair participation in local government elections. Let me tell you, it is the basis for good governance. Once you don't have free, fair participation at the grassroots levels, you will have poor participation. You need competition, you need participation at this lowest level to have good governance. Once you don't have competition and you don't have participation at that level, you have failed to serve the people. We want to serve the people. ó náà lẹ ti gbọ́ yẹn o gbogbo atótónu ṣùgbọ́n bá ṣe ń gbọ́ báyìí àjọ DSS wọ́n ti jọ̀wọ́ Adébùtù wípé gbogbo ẹ̀sùn tó fi kàn wọ́n ló wà baseless wọ́n ló wà baseless wọ́n ní kò lórí kò nírú. ó dáa ní báyìí o ní pápá àpẹjẹ sáré dé Òṣogbo ìròyìn ajá àbálẹ̀ lélẹ́yìí o àmẹnubà nínú àkórí ìròyìn níbi tá a ti gbọ́ pé wọ́n ní àwọn ọmọ ilé ọba nílùú Òṣogbo wọ́n ti pariwo síta o wọ́n láwọn fẹ́ lé Àtaọ́jà kúrò lórí oyè mo ní oríṣiríṣi
Ògbómọ̀ṣọ́ àti Ìkòńlẹ̀ èwo tún ní tòṣogbo wọ́n ní ọba Jimoh Ọlánìpẹ̀kun Àtaọ́jà ìlú Òṣogbo wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fi àwọn tí kì í ṣe ọmọ ìlú náà jẹ oyè. Ó ti débẹ̀, ó ti dá báwọn, ó ti dá o. Èyí jẹyọ níbi ìwọ́de tí àwọn ènìyàn náà ṣe lọ́jọ́ 19 oṣù kọkànlá ọdún 2024 nílùú Òṣogbo. Wọ́n ní kí ọba Ọlánìpẹ̀kun dá ọwọ́ ìwà ìbàjẹ́ àti ìwà àtinilójú dúró. Àwọn ènìyàn náà tó wá láti ìdílé tó máa ń jẹ ọba nílùú Òṣogbo pé kábíyèsí ń hùwà kò sẹ́ni tó lè mú mi ní o, wípé bàbá ta ni ó mú mi, wípé kan stop ṣe bẹ́ẹ̀ o, àwọn ọmọ ọba lè mú wọn o. Ẹnìkan lára àwọn èèyàn náà, ọmọ ọba Agboola Adéjọbí tó jẹ́ àròlé Olúawo, ó sọ fún oníròyìn pé àwọn kò ní lajú àwọn sílẹ̀ kí tàlùkò kò wọ́ o, kí ọba Jimoh Ọlánìpẹ̀kun ba ìlú Òṣogbo jẹ́ pátápátá pẹ̀lú ìwà ìbàjẹ́ tí ó hù káàkiri. Ṣé kì í ṣàṣe Fúlàní náà fún lóyè? Ọ̀gbẹ́ni Adéjọbí tún tẹ̀síwájú wípé gbogbo owó tó ń wọ ààfin Àtaọ́jà láti ọwọ́ ìjọba àti òkè òkun fún àtúnṣe ìlú àti ààfin ní kábíyèsí dà sí àpò rẹ̀. Ṣé ẹ ti ẹ̀rí ibi tí èmi ti bẹ̀rẹ̀ sí ní fura ni wípé nígbà tí wọ́n ti ń lọ ta copyright Ọ̀ṣun Òṣogbo tá a wá pariwo síta tán sọ nǹkan kan, mo ti mọ̀ pé àwọn alálẹ̀ wọ́n dúró dè wọ́n ni. Ọmọ ọba Abdulateef Akínyẹmí ní ohun tí àwọn fẹ́ ní kí ọba Jimoh Ọlánìpẹ̀kun fi ipò ọba sílẹ̀ fún ẹni tí yóò tún ìlú Òṣogbo ṣe, tí yóò sì kó ẹbí kó ará kó gbo ọmọ ìlú mọ́ra, tàbí kó dáwọ́ ìwà ìbàjẹ́ dúró. Wọ́n fún lọ́pṣàn ní tó yẹ kán ṣe ń wò náà rè. Mi ò rò pọ́n lọ́mọ ọba tó lẹ́nu ń wò dáadáa, àwọn yẹn sùn wọ́n hanrun. Ṣùgbọ́n kí wá ní ìdáhùn Àtaọ́jà fúnra wọn lórí ẹ̀sùn yìí o? Nínú ọ̀rọ̀ tí wọ́n bá iléeṣẹ́ oníròyìn sọ, wọ́n ní Ọ̀gbẹ́ni Bello Wasiu tó jẹ́ akọ̀wé fún ọba Jimoh Ọlánìpẹ̀kun sọ pé àwọn ọlọ́tẹ̀ tí kò fẹ́ ìjọba kábíyèsí ló wà nídìí ìwọ́de. Kí lẹ sọ tẹ́lẹ̀? Ṣé wọ́n ṣèwọ́de ń jẹta? Ṣé wọ́n ṣe ń láṣìá? Ṣé wọ́n ṣe ń nídùnrin? Ṣé wọ́n ṣe ń dùnta? Ó ní lóòótọ́ ni àwọn gbọ́ ẹ̀sùn náà, ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ kan ti jáwé olúborí nílé ẹjọ́, ọ̀rọ̀ gan délé ẹjọ́. Ọ̀gbẹ́ni Bello sọ pé irọ́ pátápátá ni pé kábíyèsí ń fi àwọn tí kìí ṣe ọmọ ìlú Òṣogbo joyè láti fi wọ́n jọba àwọn ìlú kéékèèké tó wà lábẹ́ Òṣogbo. Yóò tó yín tì, torí tí baálẹ̀ ti ń dọba, àwọn Fúlàní bá sì ti ń gbóyè baálẹ̀ lọ́wọ́ wọ́n ti mọ̀ pé ọjọ́ kan yóò jọ kan oyè ọba ọkàn àwọn náà. Wọ́n ga o. Ó rẹ̀ jẹ́ apọ́nbẹ̀hún o. Wọ́n ní ààfin ti sọ̀rọ̀ wípé kẹ́fíbọ̀dì gbẹnu dákẹ́, kò sí ní tó jọ. Ẹjá wá tara ṣàṣàkà dé káfí fọ́nrán ti Fùbárà hàn yín nígbà tí Fùbárà àti Wike sì jọ wà. Òun náà lẹ̀ ń wò yẹn o. Mo lérò pé fọ́nrán yìí máa ṣàlàyé rẹ̀ dáadáa. Fùbárà yarí fún Wike lóòótọ́, ṣùgbọ́n lọ́dọ̀ Wike ṣe ni Fùbárà dalẹ̀. Gbogbo gómìnà tó bá jẹ ní Nàìjíríà ló máa ń fẹ́ fi èèyàn tiwọn síbẹ̀, kì í ṣe láti kówó jẹ nìkan, bó ti jẹ́ wípé olórí ẹ̀ náà ni pé kán kówó jẹ. Wọ́n máa ń fẹ́ di bàbá àṣàlẹ̀ láti máa impose ara wọn, láti máa pàṣẹ. Wọ́n fẹ́ wà politically relevant. Wọn ò fẹ́ kí iṣẹ́ àwọn parun, ṣùgbọ́n kinní kan ló wá bàjẹ́ òjẹ́ o, apá ẹ̀gùn jù tán lọ. Ọ̀pọ̀lọpọ̀ ohun ò ṣiṣẹ́ dáadáa lẹ̀ nígbà tí wọ́n ṣèjọba. Kánà ṣiṣẹ́ takuntakun tán, ṣiṣẹ́ pẹ̀lú òtítọ́ àti òdodo ni. Àwọn èèyàn ò ní wo bẹ̀. Wọ́n ṣe bó ṣe wù wọ́n ti ẹ̀gbà wọn láàyè pé ta ni candidate. Àwọn èèyàn ní ó ti lọ́mọ bí wọ́n pé ta ni ní candidate ni. Iṣẹ́ tẹ̀ ṣe afẹ́ kẹfẹ́ èèyàn kan bẹ̀ kó mọ̀ continue ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ láàrin Wike àti Fùbárà, bó ti jẹ́ pé wọ́n ròyìn iṣẹ́ tí Wike ṣe, ó ṣiṣẹ́ takuntakun láti fi Fùbárà bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ìbéèrè àti àwáwí Wike ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ìdí tán ṣe máa ń ṣe ni wípé tí wọ́n bá ní ambition, presidential ambition, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ láàrin Okowa àti Atiku tí àwọn EFCC tán gbé Okowa. Wọ́n gbé Okowa àti Delta. Wọ́n ní gbogbo àṣírí wá bẹ̀rẹ̀ sí ní tú 1.3 trillion ẹ̀sùn tó fi kàn. Wọ́n ní gbogbo owó tán náà nígbà tí Atiku, wọ́n ní ó kọjá àdájì tó wá látàpò ìpínlẹ̀ Delta látọwọ́ Okowa. Òun ló ra tíkẹ́ẹ̀tì, òun ló sanwó ilé, òun ló sanwó tọ̀hún, òun ló ń fowó ṣe bàbá kérésì. Ó ti rò pé òun lòun ó wọ ọ̀gá òun ní ó wọlé, òun lòun ó jẹ́ vice.
tó o bá wá jẹ́ vice tó kú òun bẹ̀ ṣé kíyà mọ̀ jà àwọn aráàlú ní bóun ló ṣe ń fowó ààbò sàbúlà lejò nítorí ẹ̀ ní gbogbo wàhálà tó wà láàrin Fubara àti Wike nǹkan kan lèmi ò fọwọ́ sí kẹ́ẹ̀ mọ̀ fi owó òlù kó mọ̀ fi ṣe sàárà ìbáà ṣe ń ṣọ́ọ̀ṣì ìbáà ṣe mọ́sálásí ìbáà ṣe ní kíní ní tìbílẹ̀ wọ́n fowó òlù ṣe sàárà tó bá máa fowó òlù ṣe sàárà lọ lọ́nà tí gbogbo ilé ìgbìmọ̀ asòfin á fọwọ́ sí tó sì máa fún àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ni kí wá ṣe pé torí pé àwọn kìrìsìtẹ́nì ti súnmọ́ kí wọ́n wá mọ̀ kó o mọ̀ lè yọ owó lápò ara rẹ̀ directly kó wá jẹ́ inú àkóso àjọba ló ti ń rè fún ọ lówó tó fi ń ṣe pàdípàdì kí ló dé fọ́nrán yìí yóò jẹ́ kó mọ̀ dùn èèyàn náà téèyàn bá fi èèyàn sípò wọ́n á ní eléyìí ó dalẹ̀ ṣùgbọ́n n tó wà lẹ́yìn ẹ̀fà wọ́n lójú òjé lọ n tí Wike ń béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó ní kókó gbogbo owó rivers wá ni kó mọ̀ fi jẹmùlà ní kínní ní Àbújá akànnì amúwá fún yín ní kẹ́ẹ̀lì fi mọ̀ ó pé Fubara náà àtó bá jẹ́ pé ṣe lọ́lọ́run lò bí ìpàsàn fún Wike tí ì bá ṣe bẹ́ẹ̀ ó ń jọ̀wà ọ̀dàlẹ̀ o ó ń jọ̀wà ọ̀dàlẹ̀ o ṣùgbọ́n ìgbà wo ni ò ní dalẹ̀ tó bá ti jẹ́ èèyàn gidi kó náà prove ara ẹ̀ wọ́dì ní tó kù nìyẹn pé bóyá Wike ní kò ń kówó wá lòun ò sì fẹ́ kówó fún àwọn tó sì gbé ọ wọlé náà gbà fún múrí lóko ní gbà fún gbàdàlájò àwọn tó kó ọ wọlé náà owó ìjẹbùdànù owó tán jí kó iná náà fi selection rẹ̀ wá ń jọ bí ẹni pé Wike ó ti ń béèrè jù is asking for too much ọ̀rọ̀ ẹ̀ wá di Oliver Twist ní Fubara ṣe yarí fún ó dáa nínú ìròyìn míì tátùn wá mọ́ mú wá ní ìsìn ká tó mọ́ ó kúrò ibi méjì ẹjẹ́ á lọ sọ́dọ̀ Buhala níbi tó ti sọ wípé kán fún ààrẹ Tinubu 30 years ìparí fúnrán tá a fẹ́ fi hàn yìí ló ti sọ ó ní kò lè gbé nǹkan kan sí Nàìjíríà ṣùgbọ́n ó ti dọmọ ọ̀dọ̀ ààrẹ báyìí ó ti dọmọ ọ̀dọ̀ ààrẹ bá a ṣe ń sọ̀rọ̀ ìjẹta àbí ìjẹrin kọ́ ni ààrẹ tán fún un ṣẹ́ l'Àbújá òun ló gba ipò bòróró tó kúrò láìpẹ́ yìí ṣùgbọ́n ó ti kọ́kọ́ yàgbẹ́ síbì kan náà ó ń fọwọ́ ara rẹ̀ kó báyìí ẹjẹ́ agbọ́ràn lẹ́nu ẹ̀ ká wá wo iná tí Seun Channels tó dá sí ń dì ẹ bá ń tẹ̀sí lágbára ẹ mọ́fà àkóso méjèèjì ni o ẹ kọ́ sọ ẹ kọ́kọ́ fi ibi tí ó ti sọ pé 30 years ààrẹ ò lè rí nǹkan kan sí láàrin 30 years tó bá jẹ́ ààrẹ ìyẹn ààrẹ Tinubu ẹ kọ́kọ́ play yẹn ná ká wá play ibi tó ti ń ká lòlò níwájú Seun. Let me clarify some point. You see, when people talk about be patient and wait, you have to look at the time frame within which the public officer himself is expected to execute his work. The president has just been voted into a term of 4 years. He's 8 months into the term, which constitutes 31.8% of the total time that he has. He has less than 70% of the time in government. When is that going to happen? 2, when President Buhari took over in 2015, it was the same language. Nigerians patiently followed. Tomorrow, they finish the first term, they enter the second term. When there is a fundamental problem with policy, time is irrelevant. 30 years, it cannot work. You are a Christian minority from Borno State. Yes, sir. And you once said the reason why you stopped believing or supporting Bola Tinubu is because of the Muslim ticket. Yeah. And as your philosophy about the Muslim ticket, because nothing seems to have changed. Has it changed now? Are you having what we call father time? You have asked me this question before. We trust it here. No, we need to trash it because you have now taken up the responsibility to officially speak for the president. So for your training. And for the, I mean, I can speak for what my training and for what my industry deserve and the Nigerian people deserve. It would be a disservice to the average Nigerian person if you are not able to clear when you are in now your official capacity. At Dane Buhala, we had a conversation about your ideology and philosophy to wanting to support Bola Tinubu now. But now that you are taking an official responsibility, you have to also clear the air and lift up the burden that you have placed upon yourself. And now the question, I mean, you have said that the reason why you stopped supporting President Tinubu is because of the Muslim ticket. And when I made a decision to support him and you asked me the question, which I have cleared. So now so you can now work with a Muslim man that took it Muslim. When I made a decision to support him, which I have been supporting him from January till this time, what was I doing? The only difference between then and now is the official tag. You can be supporting someone, but working with them is another kettle of fish. I've never believed that if you have the capacity to support someone, you will not see the need to support. You told me in our last interview at that time that you have a love
an affection for Bola Tinubu as a person, but you disbelieve in the stand of the APC of a Muslim ticket. So the question is that it's still the Muslim ticket. Your man from Kashim Shettima, who is the VP, is from Borno State. President Bola Tinubu is a Muslim, and they've not denounced their religion. Have you denounced yours? You know why I'm smiling? This is what I do for a living as a lawyer, where we cross-examine people. You change style, but you ask the same question which you have asked me in January and I've answered. So my reply to this will be asked and answered. No, it has not been answered as of this moment. Then recalling your TV whether I have answered or not. No, the question is that we are in the moment. Your status at the time and now are totally different. So my response do you still believe that a man, a vice president and a president who are both Muslim, of the same religion, have the moral standing to run a country? I adopt what I said before as my argument and I rely on it. Are you running away or dodging away from answering the question? No, you have the infrastructure, you have TV, you have the same way you use that. I mean, recalling past. Recall that question you asked and how I answered it. I'm not prepared to give energy to those things that would distract us from what the president has asked us to do. Let me tell you, it's not about Bola, it's not about people. The minute I start answering questions that were asked and answered, and then it creates chains of question, then I defeat the very purpose of my appointment. I am now talking about myself instead of talking about the administration of President Bola Ahmed Tinubu. That is if these questions are being reinforced over and over again. But this is our first conversation since you assumed office, and which is today. Yes. And I'm asking, because you are in your official capacity, can Nigerians believe you that this Daniel Buala and what he said some months ago during the campaign, can they believe you when you speak for the president? If you ask this question 100 times till tomorrow morning, my answer will be the same. But what about those who think that you don't have integrity? It is their right. But do you have integrity? It is up to you. No, it's not up to me. You are the one that asked you are in the chair, Mr. Buala. Do you have integrity to speak for a president whom you heavily criticize and that is not fit for office based on his religious standing on a Muslim ticket? Asked and answered. You have not answered it. No, I've answered it. You've asked me before. You know, the reason why that is different is now you are a Nigerian public officer. It doesn't change. And you speak to the Nigerian people right now. It's different from you as a private citizen. You have the onus to be able to speak. The onus on you to be able to tell Nigerians truthfully that this is what has changed about you. Is this the same Daniel Buala that worked with Atiku Abubakar? If I took mango before I became a spokesman, the nutritional value I get from the mango does not change because now I'm a spokesman. Asked and answered. So you don't want to talk about that? Anything that I have answered before, I don't want to regurgitate on that. Even when you said that even if you give Bola Tinubu 30 years, nothing will change. Asked and answered. You're dodging away from the question. And I supported his cause because I believed in him. And so I used this opportunity today to even touch on some of those past. Instead of the president getting actually offended, he gave me some life lessons about the fact that in life, if you are going to be offended because people took decisions that didn't favor you, you would never be helpful to anybody in life, or you can never relate with people. And so that largeness of the heart to me is encouraging. I am also here to say I am supporting President Bola Ahmed Tinubu in achieving the objective of the problems we are in the country. I don't think ó rẹ káàbọ̀ náà lẹ́tí bọ́ lẹ́nu Buhala yẹn ọ̀kan lọ́mọdé orí wàhálà rẹ̀ bẹ́ẹ̀ náà ló ti fọwọ́n ránṣẹ́ sí Ndúmẹ̀ tí yẹn advice ẹ̀jẹ̀ jẹ́ wípé ààrẹ ti gbọ̀ síṣẹ́ o ṣùgbọ́n rèé bẹ́ under my foot Shettima VP rèé bẹ́ o ó ní ọnú o ó ní Ndúmẹ̀ ò gbádùn sẹ́nitọ̀ Ndúmẹ̀ ni ò gbádùn ẹ rí i pé yóò tún tẹ́ ẹnu rẹ̀ ti ń já wáyà ó rẹ ilé ìtàwọn fi káde ìròyìn ńlẹ̀ lónìí ó náà ní ti ọ̀rọ̀ NEPA o àwọn disco àwọn àjọ tí wọ́n regulate distribution iná mọ̀nàmọ́ná tí fi ń ṣe mọ̀nàmọ́ná Nàìjíríà wọ́n ti wá sọ fún yín wọ́n ní nísìnyí o wọ́n ní ẹ má jẹ́ kí wọ́n dá yín mọ́ o wọ́n ní ẹ má jẹ́ kí iléeṣẹ́ disco gbé yín mọ́ra mọ́ o wọ́n ní gbogbo ẹ̀yin tí mítà yín bá ní fault wọ́n ní ẹ lẹ́tọ̀ọ́ láti rè mọ́ sanwó kankan mọ́ tán bá ní ẹ mówó mi wá ẹ má dán lóhùn wọ́n ní kàn tó gbà wọ́n láàyè láti mọ distribute náà mọ̀nàmọ́ná tí í ṣe mọ̀nàmọ́ná wọ́n ní wọ́n ti tọ́ bọ̀ wí wọ́n lára àwòtán sì tọ́ bọ̀ náà ni wípé àwọn provide meter pàápàá jùlọ ìwọ tó bá ti sanwó meter sẹ́ẹ̀sì mọ̀ pé láìpẹ́ ní power minister of power náà ní àwọn òkò meter alẹ̀ àwọn òkò meter alẹ̀ ní pọ́ńtọ̀ fáwọn èèyàn wọ́n sanwó ẹ̀ oṣù gbọ̀n wọ́n mọ̀ san díẹ̀díẹ̀ instrumentally wọ́n ní bó ṣe yẹ kán mọ̀ ṣe nìyẹn àti wípé kò tiẹ̀ yẹ kí ẹni tó fẹ́ lo náà gan tó fẹ́ install náà kó mọ ìmọ̀lára pé iná le koko wọ́n ló yẹ kán install mítà yẹn látara wípé wọ́n ń ra credit sórí ẹ̀ wọ́n ń ra náà sórí ẹ̀ àtàrà abẹ̀ ló yẹ kán ti mọ̀ yọ tán fi yọ tán wọ́n wá sọ wọ́n lẹ́yìn tẹ́ ẹ bá ti ní mítà tẹ́ ti rẹ́gísítà tẹ́ ti gba mítà tẹ́lẹ̀ tí nǹkan kan wá ṣe tí ò ṣiṣẹ́ wọn
wọ́n lé ẹlẹ́tọ̀ọ́ láti béèrè fún mi láìsan 10 kọ́bọ̀ wọ́n ló wà ní òfin wọ́n wá ní tẹ́ ẹ bá béèrè fún mi tẹ́ ẹ bá kófìrí anybody níléeṣẹ́ disco tó ń béèrè ẹ̀ lọ́wọ́ yín torí wọ́n ní wọ́n ti ń dá ọgbọ́n kan ní ìsìn wọ́n láwọn tó ń install fún wọn náà wọ́n náà máa ń padà lọ gun àkàrà máa padà lọ ibi tó ti install sí wọ́n á lọ bàjẹ́ tàbí kan yọ nǹkan kan ń bẹ̀ lọ́jọ́ tó ń install ẹ̀ tí ó kàn ṣiṣẹ́ bí ọ̀sẹ̀ méjì wàhálà ó bá so kẹ́ẹ̀sà lè máa pè wọ́n padà kán máa fi ń jẹun. wọ́n ní ẹ̀kan ní ẹ̀rí ibi tó ti ń béèrè owó lọ́wọ́ yín tẹ́ bá ti ní ẹ̀rí ẹ lọ sí iléeṣẹ́ nepa tẹ́ bá mọ̀ wọn jẹ́ nepa mọ̀ Ìkẹjà kìíní kan ẹ lọ bẹ̀ wọ́n ní àwọn agent àwọn wà ń bẹ̀ ẹ mọ̀ rè ìbọn rojọ́ kankan ìbá àṣì headquarter pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ wọn náà wà ń Kẹjà èmi gan mọ ọ́fíìsì wọn yẹn ń Kẹjà tó bá sì wà ń bẹ̀ o ńgbà yẹn it used to be ìsàlẹ̀ alẹ́ lọ́hùn pátápátá sálẹ̀ ní ìsàlẹ̀ alẹ́ nǹkan the other road tó wà tó lọ sí kí lorúkọ ẹ̀ Kudirat Abiola way sẹ́wọ̀n kó ló lọ sọ́jọ́ta ìsàlẹ̀ padà lọ́hùn to the right kẹ́ tó yà lọ sí aláwùsá ibẹ̀ gangan náà wà ẹ ti mọ̀ ráwọn bánà wọn wọ́n ní ẹ mọ̀ bọ̀ ń bẹ̀ wọ́n láwọn agent àwọn wà ń bẹ̀ tàbí kẹ́ ẹ lọ sórí ẹ̀rọ ayélujára wọn nec kì í ṣe disco ẹ mọ̀ rè fẹjọ́ sùn disco wọ́n ní disco ló fẹ́ gba yín yẹn o wọ́n bá ní ẹ mú wá o wọ́n ní ẹ lọ sórí nec NERC gbogbo ayélujára wọn lẹ́lẹ̀ lọ kẹ́ ẹ fẹjọ́ sùn wọ́n ní ló bá tán àwọn tèkè ọ́ oníjú báyìí lọ́nù ìròyìn ọlọ́mọléètò ní ìdánilẹ́kọ̀ọ́ pọ̀ ń bẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bẹ́ẹ̀ náà ni àwọn àwàdà fẹ́rẹ́ jógí fẹ́rẹ́fẹ́ bẹ́ẹ̀ náà làdúrà pọ̀ ń bẹ adúpẹ́ pọ́lọ́run ti gbàdúrà wa ayọ̀ la fi bẹ̀rẹ̀ ètò lónìí ayọ̀ náà la tún fi parí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àwa àmọ́ fẹlẹ́ ìṣe lọ ní ìsìn ọbẹ̀ ní ibẹ̀sù àtẹlẹsẹ̀ àmọ́ ọbẹ̀ náà ẹ̀ ń bá ní amọ̀délà ní débà láti ọlọ́ọ̀tì dì bẹ́ẹ̀ ẹ̀ ń bá roko ibi rò wá tó ro kúrò wá kó wọn forí ẹ̀ kó kò á ní rúbà sí ẹ̀yọ kan tó rù wá yóò rù tó méje tó rà níjẹ́ ó sọ yóò rù méje padà á bá a fi kún kò ní jù bá ń lọ owó ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀ṣẹ̀ ń ṣe mo dúpẹ́ lọ́wọ́ owó yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ bá a sọ̀rọ̀ sínú comment section gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ bá wa pín n ò ní wá yín tì ní fọwọ́ tẹ́ fi ń pín ní fi gbọ́mọ sí ní fi kọ̀wé ìbànújẹ́ wọn ní kọ̀wé ìbànújẹ́ sí ìbànújẹ́ ò ní má dírẹ́sì yín èmi náà ní ibà ròyìn ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà létéńté ibà gbáǹkọ́gbì èmi náà ní ibà rìn gínìgínní tí kúmíà ti koyò rìn gínìgínní èmi náà ní ibà pàrònú rẹ ibà yọ àǹfààyọ pọ́ọ̀tì ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ èmi náà wà ní ibà kéde fún Yorùbá Nation á fi ayọ̀ pàdé lọ́la goodbye and I love you.